Mo ki gbogbo eyan wa lati gbogbo ipinle Yoruba jakejado gbogbo agbaye e ku dede oyi lati ile ise Heritage Multimedia Television and Crystal African TV nibe le tin gbo wa tesi tin wo mi mo ki yin tologun tologun mo ki yin teso teso mo ni e kaabo sori eto yi onile alejo okunrin ati obinrin omode ati agba won ni omode ngbon agba gbon ni won fi dale ife tutun se bi owe e ka bo sori eto yi won ni eni ti o kini kule o padanu ku ode e mo ki yin pe e kule keyin na le ki mi pe mo ku abo nitori na e ka bo sori eto yi loni aye wa oro si wa pelu gege bi mo se so fun yin lenkan pe mo pada bo lori eto yi eto pataki la mu wa fun gbogbo eyan omo oju ani le loko papa omo Yoruba lokunrin lobirin ati lomode ati lagba e ba mi fi eto yi sowo si gbogbo eyan wa jakejado gbogbo agbaye awon nkan to ku die kaato to ru ni loju o ni amuwa si ori eto yi papa lati le bere won ni eni to bere oro ohun lo nfe die gbo to ba ri be e fidi le nkan e gba poti e gbe share e wa jije wa mimu e fidi le nkan aye wa oro si wa pelu mo ni anfani lati bi awon baba wa lati ipinle ilu America wa si ori eto yi ojogbon oloruko nla ni won odu nla si ni won won ki se awon foloko omowe ni won si won gboye repete te ba nso nipa awon omowe omowe porisirisi mo nso nipa awon professor eni to kawe titi to gba oye professor e ti mo wi pe won mo atinu atode atẹgbẹ atosi in ti a pe ni pe ka mo iwe ka kawe ko doju ami idi niyan ti mi o se nile se eto yi ni ede gẹẹsi nitori pe te ba fe bo omowe soro eyin na ni lati ni opolo bi ti won ke to le ba won soro but for someone like me to have a professor you know, sitting with me at the studio, talking to him, is a privilege to me. And because I can't speak that English, so I have to manage myself. And I have to calm down, and I'm sure the professor is ready to come down to my level. And so let us welcome our daddy, our professor, Omo Yoruba Kan Bele. Ti gbogbo wa mo bi eni mowo. Papa, ti nkan ba ru wa loju ni aye ta wa yi. Ọ̀pọ̀lọpọ̀ wa ta bá ń bèèrè nǹkan lọ́wọ́ ara wa ní lọ bèèrè lọ́wọ́ Google kò sí ohun tí Google ò mọ̀ kò sí nǹkan náà bó ṣe lè le tó tí Google ò mọ̀ ta bá wá sọ̀rọ̀ pé Google mọ̀ èèyàn kò wá mọ gbogbo ènìyàn nítorí náà professor wọ kàwékàwé ọ̀jọ̀gbọ́n tí mo gbé wá yìí Google mọ̀ wọ́n bí ẹni mowó tó ti bá ní kẹ lọ Google lórúkọ wọn ẹ ti mọ̀ wípé èèyàn jankan-jankan òní iléeṣẹ́ Heritage Television máa ń gbé wá fún wa ẹ jẹ́ kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí fi ìfẹ́ hàn nígbà tí màá gbé bàbá wa wá sí orí ètò yìí tí mo mọ̀ ní ọ̀jọ̀gbọ́n tí ẹ̀yin olóyìnbó ń pè ní professor Moyo Okedeji ẹ jẹ́ ká gbé wọn wọlé ká kí àwọn bàbá wa wípé ká kí wọn tológun tológun ká kí wọn tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́ nítorí pé bàbá ni wọ́n jẹ́ fún wa ẹ káàbọ̀ púpọ̀. Ẹ ṣe gan-an púpọ̀ mo rí i pé olóhùn iyọ̀ nìyí mo ti ń gbádùn yín bẹ́ẹ̀ tí ẹ ṣe ń kí mi yẹn gan mo ti rí i pé ẹnu yín dùn púpọ̀. Thank you bàbá wa mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín sà ká ní mo mọ̀ ìlú tẹ́ ti wá ni bóyá máa tiẹ̀ tún kì í díẹ̀ síbẹ̀ tí bá mo rí kì í yẹn torí kò ṣe gbogbo rí kì í náà ni mo mọ̀ mo máa mọ díẹ̀ díẹ̀ dàdí mi ò wá mọ ìlú tẹ́ ti wá ṣùgbọ́n ká tó máa lọ síbẹ̀ yẹn mo yìí máa kì í ẹ bá mi kí gbogbo àwọn ọmọ yín káàkiri gbogbo àgbáyé nítorí amòyìn sí ọ̀jọ̀gbọ́n tó mọ ìtàn ó mọ ìtàn dé ojú àmì kó tó di pé ẹgbòye professor nítorí bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ farabalẹ̀ bóyá ká bá yín wà nǹkan tẹ́ ẹ mọ̀ ọ́ mu agbésẹ́gbẹ̀ẹ́ yín kẹ́ ẹ lè farabalẹ̀ láti bá wa sọ̀rọ̀ tó rọ́rọ̀ wà gan-an ní ilé agodo bí lónìí bàbá ẹ bá wa kí àwọn ọmọ yín tí wọ́n káàkiri tí wọ́n sàn bí omi tí wọ́n rìn káàkiri bí iyanrìn etí òkun ẹ bá mi kí wọn lórí ètò yìí. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wá gbọ́ wa ní òní bí ẹ ṣe wá
ti e fi ile sile ti e fi ona sile ti e wa ba wa gbogbo nte fi sile na ni agbara awon ti o ni ojo oni gbogbo e dada ni won ma le ma ba won gba ti pade e se popo ti e wa ba wa ni ori eto yi e se o dupa pa lowo baba wa to ba je pe le wo fóònù mi kejì ẹni bí àwọn ọmọ yorùbá bí wọn ṣe ń fìfẹ wọn sí yín bí wọn ń dúpẹ tí wọn ń kí yín bí wọn sọ pé àwọn nífẹẹ yín bí wọn sọ pé kí n kí yín tológun tológun ó ní kí n máa kí yín káwọn máa gbọ ní gbogbo ìpínlẹ gbogbo àgbáyé wọn lè ṣe tá a pè yín tá a wá tó bá wà á ti kéré jù sí yín láti lè ránṣẹ sí yín wọn nítorí pé ẹ jẹ wọn yẹn ní gbogbo ìfẹ ni wọn ní kí wọn fi wọn sí ẹ ṣe wọn adúpẹ tà lákọ̀ọ́kọ́ njẹ le ba wa sọ ẹkúnrẹrẹ a mọ pé ọmọ yorùbá pọnbélé ni yín ọmọ olúwàbí ni yín àti rí nínú ìwà yín àti ìtọwọ sí yín pàápàá àti ìṣesí yín ṣùgbọn njẹ le sọ fún wa díẹ ìlú wo lẹ ti wá ní ìpínlẹ yorùbá ẹ bá wa kí orí kì í ní ìṣẹjú kan. Ìlú Ọ̀yọ́ ni bàbá mi ti wá. Bàbá mi Ọládẹ́jì Òkèdíjì ọmọ Ìdọ́à ní ẹgbẹ́ Ọ̀wọ̀ ni ìyá tó bí mi lọ́mọ ṣùgbọ́n ìlú Èkó gan ni wọ́n ti bí mi ilé ìfẹ́ sí ni mo dàgbà sí nítorí pé ọmọ ọdún méjì péré ni mo jẹ́ nígbà tí àwọn òbí mi ti gbé mi wá sí ilé ìfẹ́ kákan sọ wípé mi ò tí kú ilé ìfẹ́ dòní náà ni ìfẹ náà ni mo ṣe wà. Ẹ ṣeun bàbá wa. Amẹ́ríkà ni. Bàbá wa sọ wípé àbí nílé bàbá ká má ní tí ìyá. Wọ́n ní àwọn bàbá wọn wá láti Ọ̀yọ́, Ọ̀yọ́ aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. Wọ́n níbẹ̀ làwọn ti jáde wá. Wọ́n tún wá lọ sí apá ìyá wọn. Wọ́n ní ìdó àní ni wọn ti wá èmi mọ ọbẹ nítorí pé àárí àyẹn lèmi náà ti wá nítorí náà mo mọ ọbẹ fún wọn. Wọn tún wá sọ wípé ilé ìfẹ òòyè níbi tí ojúmọ gbé ti ń mọ wá níṣó lórí ilẹ yorùbá wọn níbẹ ni àwọn ti dàgbà táwọn ti ṣe kékeré wọn níbẹ náà làwọn tún wà bó tilẹ jẹ pé ibi tí wọn wà ó jìnnà sí ìfẹ ṣùgbọn wọn sọ wípé ilé ìfẹ làwọn wà. Inú wa dùn nítorí pé wọ́n jẹ́ ká mọ̀ wípé lótìtọ́ àti lódodo ọmọ káàárọ̀ òjíire làwọn. Ẹ ṣé bàbá wa Pòfẹ́sọ Mòyọ̀ Òkèdíjì ẹ ṣé. Ǹjẹ́ bàbá wa jẹ́ lè bá wa sọ ní ráńpẹ́ irú iṣẹ́ wo gan lẹ́yìn láàyò tí ẹ̀ ń ṣe? Ẹ ṣeun. Iṣẹ́ ọ̀nà ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ ọ̀nà gan ni mo ń ṣe ṣùgbọ́n nígbà tí mo wọ yunifásítì ní ilé ìfẹ́ ní ọdún 1973 kò sí iṣẹ́ ọ̀nà nígbà náà ní yunifásítì ọ̀fẹ́ ṣùgbọ́n nígbà tí mo wá wọ yunifásítì nígbà yẹn èdè òyìnbó ni mo sọ pé mo máa kọ́ ní yunifásítì ṣùgbọ́n nígbà tí mo tún wá débẹ̀ mo wá bá àwọn tí ó ń ṣe yorùbá pàdé àwọn bíi ọ̀jọ̀gbọ́n Wande Abimbola àti oríṣiríṣi àwọn èèyàn jàǹkànjàǹkàn nísìnyí àwọn bíi Prọfẹ́sọ Akínwùmí Ṣọ̀lá gbogbo àwọn yẹn ni ó jẹ́ bíi tíchà tí ó ń kọ yorùbá ńgbà yẹn bàbá mi sì ní èdè yorùbá ni ó fi ń kọ ìwé bàbá mi Ọládẹ́jì Òkèdíjì nítorí náà àwọn tíchà yẹn wọ́n mọ bàbá mi dáadáa wọ́n wá ń sọ fún mi wípé èdè yorùbá ni ó yẹ kí n kọ́ ní kí n fi gba oyè ó sì wù mí púpọ̀ nítorí náà mo bẹ̀rẹ̀ sí kọ́ èdè yorùbá mo kúrò nídìí èdè òyìnbó ṣùgbọ́n àwọn ọ̀gá mi yòókù ní
university nan ni anpe ibe ni Institute of African Studies nigba yen ni University of Ibe awon yen ni won wa ro wi pe momo ona pupo momo ise ona pupo awon eyan si po ni idi an se ise ona won ni kilode ti awon ofi kuku da ise ona sile ni university wi pe se ma ba won ma se mo ni ma kuku ba won se sugbon awon professor Abimbola nigba na awon ti so wi pe ise fa ni o ye ki ma se ati ise ede nitori na wa kuku da gbogbo epo amo ise ona ni mo fi gba oye ni ile ife mo wa ri wi pe awa ta nse ise ona ni ile alawo dudu apo sugbon awon ti o ko nipa itan ise ona ti a npe ni art history won po pupo a le ka gbogbo wa ni isin gan ngba ta ma fi ka gbogbo wa ni ika mewewa yotan gege bi oro ise ona si ti ri ti awon eyan ba nse ise ona ti un ko si bi won se le mo se to ti o si awon ti o nko nipa itan ise ona ti a npe ni art history ko se ni ti o mo kankan nipa n ti won se nitori na mo wa kuku gba pe ise art history yen gan ni o ye ki ma se mo ise ona wa wa si ilu oyinbo gba mo wa de ilu ebo ni mo wa lo ko bi won ti n se itan ise ona ti a npe ni art history ibe ni mo ti wa gba oye dokita ti won mo pe ni PhD e se baba wa inu wa dun lopolopo wo wipe akeresi yin lati ma bere awon ibere ta nbere opolo yin o ni joba baba olorun a je ke pe fun wa o ya mi lenu nigbati mo gbo yoruba to jade lenu yin nitori bi mo se ri yin ton ba bere lowo mi ma ni yoruba yin o ni domorun rarara nitori ojogbon ni yin te kawe te gboyi oyibo ni mo lero ipe e ma fe so sugbon tori pe mo ti je ke si ti mo pe mi o le so oyibo yen dada o je ki inu mi dun pe mo wa gbo yoruba lenu yin to domoran o je ki inu mi dun lopolopo awon mo wa ti won be gbo ohun inu won ma dun pupo pupo nitori opolopo awon mo wa ni won ti so ede wa nu ti won gbo ede yoruba yi mo ti won ipi mi o ti e gbo rara awon kan gbo won ti e mi so nitori pe boya bi won ti ilu oyibo tabi abi won si orilede yoruba nipinle wa nibe sibe sibe ti awon obi won o je ku ko ede abinibi won adupe po lowo yin fun awon oro te so fun won mo si fe bere lowo awon eyan wa kini tumo ise ona sugbon e ti to fun wa a ni bere mo gbogbo wa ti mo pe art history ni won pe ni ise ona adupe po lowo yin prof ọlọ́run a jẹ́ kẹ pé fún wa ẹ ti jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ ọ̀nà yìí náà lè wá ṣe nígbà tí ẹ délùú òyìnbó tẹ wá gba oyè lé lórí ṣùgbọ́n nígbà tí mo bẹ̀rẹ̀ sí google lórúkọ tí mò ń béèrè lọ́wọ́ google pé wọ́n wá ràn mí lọ́wọ́ wọn ní professor mo fẹ́ bá tọ̀rọ̀ mi ò mọ ọkọ tí màá béèrè lọ́wọ́ professor náà ó wà máa yìí mo wá bẹ̀rẹ̀ sí google lórúkọ yìí mo wá rí nǹkan tó jáde ńbẹ̀ wọ́n sọ pé ifá high profile ifá tourist and I was like really emi o wi be nkan ti mo ka initially ni pe won so pe yoruba historian ni pe eyan ni mo ka sugbon along the line mo tun wa ka si sale mo tun ri ifa nbe baba nje le ba wa marry majority together bawo le se wa ko nipa ifa olorun ni o je ko ri be nitori pe mi o mo nkan kan nipa ẹkọ bi ifa ṣugbọn nigbati ni 1973
ti ojogbon Wande Abimbola nigba yen ni won je lecturer ni University of Ife won wa nko wa ni Ifa lati gba na ni bibi gan ti wa mo wi pe bi eyan ba fe wa di nkan ni awari nti a npe ni Google nisin be ti a npe ni si Ifa gan ni jebe tori pe ko si o ti e bi Ifa be se so wi pe eyan mo bi Google ko si ohun te bi Ifa ti Ifa o ni so fun yin nti mo wa ri ni pe ni Ifa awo wa nbe awo awo nti won pe ni awo o na ni won ni agidimo laja awo le fe awo ni gbawo ngbowo bawo ba gbawo ngbowo awo ate awo aya ibi awo ni mo ngbo yin sa ibi awo ibi awo yen ni o ti dabi eni wi pe mo fa seyin die nitori pe awo nkan mule ni awo ti eyan ba si ti ba eni kankan mule ko gbodo da tori eni ba dale yo ba ile lo nitori na mo se Ifa sugbon o sawo nti mo wa se ni wipe emi na wa ja orisirisi ogbon ti eyan fi le ma wo Ifa lai sawo nti won pe ni Ifa ki se oro pe ka wo ise nikan Ifa je gege bi nkan ti Ifa da bi apoti ni ninu apoti yen ko si nkan kan ti o sinu apoti ohun iba se eko osiko ni o iba se itan ni o iba se esin ni o iba se nti won pe ni ede gbogbo ko si nkan ati science ni o ati geology ni o ati ko si nkan kan ti o si ninu fa sugbon nti awa eyan ma nro laye isin ni wi pe esin nikan ni Ifa ki se be eyan le ko Ifa ko je wi pe computer lasan inu Ifa nikan ni o wu o si le je wi pe ninu Ifa itan nikan ni o fe fayo nitori wi pe agbodo mo gege bi awon ebo ti mo so won ni agbodo mo bi careful nitori baba bi careful oto ni nti a mo gbo nipa awon itan wa nitori pe awon ebo ni won ko itan wa nu tan wa won ni nigba kan ni enikan ti meka wa ni ninu ntawe bo so ni o nigba o de ile ife o mu lamurudu kan o se kankan nti fa so konu nti fa ba to o ni tan gbogbo emi ni archaeology ni o emi ni forensic ni o gbogbo e ka mo gbo ni ki se wi pe ka mo gba nti Ifa ba ti ni bi Ifa ba ti wi pe ibi bayi bayi ni e ti se wa bo ti ri niyen Ifa yi puro e se awon ti awon ti o wa to wa nlo emi ni won ka iwe ni o won ka iwe ebo ni o won ka iwe ati awon elomiin ko ni o gbogbo yen na lo da sugbon bi yan ba ka iwe
koka ogbon mo on lati lo ko ifa eh ipati ifa ko ni ni kukuru ni yen e seun baba wa adupe po lowo wa lowo yin inu mi dun ti awon alaye oro ati iforogwero te se lalaye fun wa papa e je ko ye a common person, especially our young ones, won go Yoruba tan so yi wi pe ifa is like Google. Ti a le lo bere nkan lowo ba se bere nkan lowo Google, ba se bere nkan lowo fa. E be ti yanan na oro yen, ti je ko ye wa wi pe ifa a o wonu awo, awo ti wonu fa. Sugbon, ti je ko ye wa wi pe teyan ba sawo, o ni imule. Bi pe teyan ba de ti se imule. Gbọdọ tu imule ni to ba dale abale lo iyen ni awo e de so wi pe e ya kuro ni idi awo baba ni won igba to je wi pe ise ona le ko te ti gba oye bawo le se ya si idi ise ifa yi gangan to fi wa di nkan te mo nitori bi ta moro lo ko jina gba gbọdọ kokko mu lati le to pe a le mo bi ta ma mu gbe ese baba bawo le se ko ise ifa yi gangan kan se gugu na le bere lowo e abi ani awon to ko ni ifa ki se gugu nikan koda iwon ba ni gugu le fun yan ninu ifa ifa gan ni ya gugu lodo orisirisi awon alawo na ni ati lo ko ifa an ka kiri ni nitori ni aye atijo eyan iko fa lodo enikan mo ngba ti oba ko lodo lagbaja o tu lo si odo lakasegbe o lo sodo lamorin o wa ko kaakiri awon onifalaye atijo won ijoko suju kan won mo se iwadi kiri ni laye isin won mo pe ni research nitori wi pe enikan ko mo ifa tan ifa beyan ba wo beyan ba tiyan ba tu nti tumo ifa nkan ti won ko ti won fa sinu kan ni a le fa tan afa tan ni fa afa tan ni eyan o le ko tan nitori na bi eyan ba lo ko ifa ni le fe ti o ba di oyo a to ri wi pe odu ti won ti eyato pata pata si ti ile ife bi won se nto ifa ni agbegbe ile Yoruba o pin si orisirisi ona be ba lo bi babalawo yo wi pe ifa ile ife o ni eyi to se pataki ju ngbe ba ti de oyo awon oyo lo so wi pe ifa atoyo oni o se pataki ni pe bi awon ti se n pe ifa loyo ni o ye ki gbogbo aye mo pe ngbe ba de Ekiti won tu wi fun yin na wi pe n te Ekiti n gan ni ta koko nitori na eni ti o ko ifa ti o ba fe se awo nitori pe se ri pe teyan ba ti lo ko ifa to ti lo mule ni ona kan yo nti won ba ti ni ko so na ni o ma so bo ba ti so wi pe nto yo ni kan lo daju a je wi pe ntoluwa re o ma so na nu ko gbodo so wi pe ti ibomi tu daju to yo lo mo ibi ti oro awo ti to ba wa niyan nitori na eni ti o ba fe se ifa gege bi research ti yo ni atwaju ni o ateyin ni o ati otun ni o atosi ni o koni le sawo mo ko le sawo mo ibiti oro fe wa gan niyan tori pe lo se awo nti won ba ti ni ko wi na ni o mo wi se wa ri nipa ise ona eyan o le mo ise ona Yoruba
ti o ba ko ifa ko se se gbogbo awon ti o nko nkan nipa ise ona nisin to je wi pe nkan ti yo ba e ri pe opolopo won nti won so ni oyinbo ni sugbon ti eyan ba wa de inu ifa a wa ri wi pe nti ebo bi awon ti mo tumo nkan odo ara won ni won mo tumo si nitori won ni baba gbe oko le dani dani lowo arosodo o ma ro tojo e arosodo ni oroko nitori na ni gbo nkan ti o ba ti je nkan ti wa ede wa la fi gbodo mo so e mo gbo nkan ti won pe ni ka so wi pe kati e gbogbo eyan lo ti mo nisin wi pe ton ba so pe isu o yato si satani won ti so kakiri isu yato si satani sugbon le ban gbo nipa won so pe heaven won ni orun ni heaven orun yato si heaven ibi ti orun ti fi yato si heaven ni wi pe heaven nkan ebo ni heaven ba angeli mbe ba jesu mbe ba olohun ebo le ba mbe te ri mo ri gate o wa yato si orun ni ibi ti gbogbo nkan ti se wa nti fa so fun wa niyan ti o bon kan ti se wa ibi ti ni ibomi eyan le pe ni osun ibi ti nkan ti nsun wa ibi ti nkan ti run wa ni orun ibe ni gbo lakaye ni o gbogbo n ta ba ti ri gbogbo n ta ba ti fe mo orun lo ti wa ni laye sin ti e ba wo computer won ni ki won ko gbogbo nkan lo si cloud bi won ti se we si cloud orun ebonu be ni orun ebonu cloud orun ti wa amo mo tan ni ko si bi ti orun wa ti wa o si nitori na ni kukuru ka mo fa orogun lo titi teyan ba fe mo nipa itan ise ona ti le yoba o padadan fun oluwa re lati lo ko ifa ko mo ifa daada nitori pe asiri gbogbo nkan ti o yi awon eyan inu gugu ifa ni ese o baba mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa ọ̀jọ̀gbọ́n Moyo Okedije adúpẹ́ lọ́wọ́ yín bàbá ìmọ̀ tẹ́ ń fún wa lónìí ẹ̀yin olóyìnbó lẹ máa ń sọ pé wọ́n impart knowledge into us and mo wá wo bàbá wípé ṣé ká sọ wípé bí ti sọ pé ifá gùngùngùngùngùn kò lópin nítorí pé ó fẹ́ dàbí ìmọ̀ nǹkan tá ń kọ́ tá a fẹ́ mọ̀ bẹ́ẹ̀ náà ni fàjẹ̀gùn tí ó dẹ̀ lópin ká sọ wípé àwọn olóyìnbó tí wọ́n wá kọ ifá yìí tí wọ́n kúrò ní ilẹ̀ wọn tó wá sọ́dọ̀ wá láti wá kọ ifá yìí kí ni nǹkan tí wọ́n fẹ́ mú jáde níbẹ̀ ṣé ó ní iṣẹ́ ọ̀nà ni wọ́n ń kọ́ ni tó wá fi rí wípé ó yẹ káwọn mọ ifá àti bí wọ́n ṣe ń da nítorí pé ọ̀tọ̀ ni pé kéèyàn mọ̀ nípa ifá ọ̀tọ̀ ni ká mọ̀ bí wọ́n ṣe ń da gbogbo ẹ̀ làwọn olóyìnbó yìí wá ń kó bàbá kílẹ̀ lè rí bá wa sọ sí nípa àwọn tó wá ń kọ ifá tí wọn ń kọ ifá yẹn tí wọn dẹ tó ń kọ bí a ṣe ń dá ifá yẹn. Yọ̀dà fún yín ṣe rí nígbà tí mo dé University of Wisconsin ní Madison wọn ní ibì kan tí wọn ń pè ní Bascom Hall ní òkè Bascom Hill ó jẹ ibi tí ó jẹ
àárín yunifásitì gan ibi tí ó dàbí ẹni wípé ó dáájú ní gbogbo yunifásitì ni wọn ń pè ní Bascom Hill ní yunifásitì yẹn. Mo wá Bascom, Bascom group, ta ní jẹ́ Bascom? Mo wá béèrè, wọn ní Williams Bascom. Williams Bascom tí ó wá sí ilẹ̀ wa nílẹ̀ Yorùbá tí ó kọ àwọn ìwé fa, wọn ní bẹ́ẹ̀ ni. Ó ṣe lè rí bẹ́ẹ̀, ẹni tó jẹ́ wípé nǹkan Yorùbá nìkan ni ń kọ́. Nígbà náà ni mo wá rí àṣírí àwọn èèbó. Nígbà tí wọ́n wá sí ọ̀dọ̀ wa ńgbà náà, wọ́n rí wípé àwa ni akọ́dá ní gbogbo ilé ayé. Ifá ti sọ bẹ́ẹ̀ fún wa náà wípé ọ̀dọ̀ wa ni ayé ti bẹ̀rẹ̀, àwa kan kì í gbọ́. Ifá ní àwọn irúnmọlẹ̀ àtẹ̀wọ̀rọ̀ pé ilé ìfẹ́ ni wọ́n tẹ̀ sí, pé ẹ̀wọ̀n tí à ń pè ní chain nísìn ni wọ́n bá wá. Ṣùgbọ́n mo ti sọ lákọ̀ọ́kọ́ wípé a gbọ́dọ̀ máa wo ìtumọ̀ èèbó, wo ọ̀rọ̀ tiwa. Tí èèyàn bá fẹ́ tu wo ní ọ̀run, àwọn tí wọ́n ń ṣe astronomy nísìn, tí wọ́n ń ṣe ẹ̀kọ́ nípa ojú ọ̀run, wọ́n ní ibi tí àwọn èèyàn ń pè ní ọ̀run yẹn o wípé kò ní bẹ̀rẹ̀, kò sí ní òpin, wípé ilé ayé tó wà ńbẹ̀ pé kò lóǹkà, pé ayé tó jẹ́ wípé ó tó ọ̀nà ẹgbẹ̀rún ní pé bó ṣe ju ibi tá a wà tá à ń pè láyé nísìnyí lọ, wọ́n ló wà gan tí olùkọ́ rẹ̀ tó so sókè tí ò sì lè já, pé wọ́n pọ̀ lọ́bẹ̀ yẹn. Nítorí náà, nínú ọ̀kan nínú àwọn ayé tá a mọ̀ ó wà nínú ọ̀run yẹn, ibẹ̀ ni àwọn ìrúnmọlẹ̀ tí wọ́n ti wá sí ilé ìfẹ́. Ifá ti sọ bẹ́ẹ̀ fún wa, ṣùgbọ́n àwa ìgbọ́ ntẹ́ èèbó bá ti sọ nìkan náà lábẹ́ gé. Èèbó sì ti sọ wípé ngbà kan ajá ni ó di ẹja, ni ẹja di omi, kíákíá bẹ́ẹ̀ ló di ọ̀bọ, ọ̀bọ ni ó wá yan. Ọlọ́dọ̀ nìyàn. Ntí ò mú ọgbọ́n wá, tí ò mú ọgbọ́n kankan wá. Ngbà tí èèbó bá ti sọ, àwa Yorùbá bẹ́ẹ̀ náà lórí. Fẹlá, wọ́n ní wèrè ni o, nkankan ni o. Ṣùgbọ́n ó wí fún wa, ó ní bàbá kàwé kàkà ọgbọ́n wa mọ́. Àwa dúdú àyíká ọgbọ́n mọ́ ìwé, ntíwe bá ti sọ yẹn náà ni. Nítorí náà, ẹni tí ó bá fẹ́ mọ̀ nípa ìtàn àwọn èèyàn wa, kọ́ lọ ka Ifá. Ṣùgbọ́n ibi tí mò ń bábọ̀ nípa ọ̀rọ̀ Bascom, ó ní pé ngbà tí Bascom tó dé ngbà náà, yọ́mọ ti ojúlé kan bọ́ sí kejì, yọ́mọ kọ́ kó àwọn nǹkan Ifá yẹn, ni ó mọ kó jọ, ni ó mọ ṣe, ni ó mọ mọ̀. Òun ni wọ́n sọ di kọ̀m̀pútà. Òun ni wọ́n sọ di kọ̀m̀pútà tí a fi ń bára wa sọ̀rọ̀ nísìnyí. Ẹni tí ó bá fẹ́ mọ̀ nípa ẹ̀kọ́ kọ̀m̀pútà, ìdí Ifá ló yẹ kó ti bẹ̀rẹ̀. Àti pé tó bá ti wá gbogbo oyè tán nídìí kọ̀m̀pútà, kọ́ wa lọ wo nǹkan tí wọ́n ń pè ní Odù Ifá. Yóò rí wípé bákan náà pé kọ̀ọ̀kan tí ẹ wá yàtọ̀ síra wọn, Odù Ifá àti nǹkan tí èèbó ń pè ní kóòdù, kò yàtọ̀, kò sí yàtọ̀ ẹyọ kan bẹ́ẹ̀.
So, nipa be ni won fi fun Bascom ni gbogbo oye ti won pe ba kuro ni Wisconsin te ba lo California ko pe ba kakiri universities Bascom na ni nitori ko hotel ni o je lo se fun won ti wa ko awon kan wa ti oko lo ti awon yan wa se research si ti ngba na won si so pe nke isu ni e mo fowo kan nke isu ni o e mo si se isu o danu ni o ngba pata ba si ti danu awon oloko awon ko wa si lu ti won awon ebo ti won wa nwa ni na oda pupo bi won se nwa ṣùgbọ́n ki gbogbo nkan náà nkọ ni a mọ nkọ yan bẹ́ẹ̀ni ni tẹ́lẹ̀ ẹ fẹ́ lọ mọ kọ nuclear physics ẹ fẹ́ lọ mọ kọ àwọn nkan tí wọ́n fi ń ṣe ìjà olóró wọn àkọ yín o wọn ò ní kọ yín bẹ́ẹ̀ni kò sí bí ẹ sí ọmọ wọn nìkan ni wọn máa ń kọ ṣùgbọn gbogbo ẹ làwa kò sílẹ fún wọn. bẹẹni ẹ ṣeun bàbá a dúpẹ púpọ lọwọ yín. In fact, the real lecture lẹ fún wa ní ìrọlẹ yìí. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo wa là ń kẹ́kọ̀ọ́ bí wọ́n ní ta bá kàwé ká máa ka ọgbọ́n mọ. A kì í kàwé ká ka ọgbọ́n mọ, ìwé nìkan là ń kà. Nígbà tán ní ká da gbogbo nǹkan ọwọ́ wa lẹ̀, tán dálẹ̀ tí wọ́n ṣà, tán ní kò da táwọn wa lọ ń lò. Wọ́n tún ti ń wá sọ́dọ̀ wa wá kọ ifá. Ẹ jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ́ kan. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa. Ọ̀jọ̀gbọ́n Moyo Okedije. Bàbá, mo fẹ́ béèrè nínú mímọ ìpínlẹ̀ Ẹ̀jọ́ mẹ́ta yìí. Àwọn awuyewuye kan ń lọ káàkiri gbogbo àgbáyé tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà gbọ́ níbi tẹ́ wa bàbá wa wípé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ inequalities ni kí n pè because mi fẹ́ capitalize lórí ẹ̀yà kan. Mo sì máa sọ wípé inequalities ní ilẹ̀ wa náà ní ìlú tá a ti wá ní ìpínlẹ̀ wa èyí tí Yorùbá rí wípé ìyàn jẹ ló bọ́ sí wọ́n yàn wá jẹ wọ́n dẹ̀ tún fi hàn wá báyìí wípé ayàn yín jẹ́ kí lẹ fẹ́ ṣe sí eléyìí dẹ̀ ti ń lo ti pẹ́ díẹ̀ aláwọ̀ wípé ṣé bá ṣe máa bá lọ nìyí ká má sọ ara wa di àbákùlàṣe ewúrẹ́ ìyẹn la ṣe wá wò wípé ó tún gẹ alùdùdú kan ń dárin a fẹ́ dá dúró mi mọ̀ bóyá ẹ ti gbọ́ díẹ̀ nípa ẹ̀ tẹ bá wa gbọ́ nípa ẹ̀ bàbá ǹjẹ́ bá wa bèrè lọ́wọ́ ifá wò wípé ìṣọ́ náà wà bẹ́ẹ̀ àbí kò sọ náà bẹ́ẹ̀ ẹ ṣe bàbá. Ifá sọ wípé ọ̀nà wà bẹ́ẹ̀ ifá ní òun gan ni òun ń tì wá sí ibi tá à ń lọ ṣùgbọ́n ifá tí wàá sọ kinní kan ó ní àwọn tí ó bá máa darí ń tà ń ṣe yìí wípé kì í ṣe àwọn arúgbó bíi tèmi ó ní àwọn ọ̀dọ́ ni ó lè ṣe ìdarí n tí ó ń lọ yìí wípé àwọn arúgbó wọn ní ipa tí àwọn náà lè kó nítorí ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá ilẹ̀ ẹ̀fẹ̀ ó wá sọ wípé àwọn àgbà bíi tèmi báyìí wípé àásùnmẹ́yìn díẹ̀ a wà á jẹ́ gẹ́gẹ́ bíi olùdarí àti olùfúnni nímọ̀ràn kì í ṣe wípé àwa láwa máa sọ wípé èmi ni wọ́n jẹ gómìnà èmi ni wọ́n jẹ president èmi ni wọ́n jẹ minister wípé àsìkò tiwa ti wá ó sì ti lọ wípé àwọn ọ̀dọ́ ni ó tọ́ sí báyìí àti wípé
bi un o se se eto na ki se eto bi awon eleebo ti ma se bi pe ba ti ma se nkan wa lati le wa ni yoje bi pe nkan ti awon eleebo mo pe ni lati ebo ani grassroots ti o je wi pe lati idile lati ile kokan ni won o ti bere si se eto eni ti yo je olori ki se wi pe a kan dede eni kan kan dede so pe on ni olori gbogbo e ti yo mo yangan wi ke beti mo se ni beti mo se ni pe be ko wi pe awon loba loba won o ni ipa ti won o ko nbe awon ijoye won o ni ipa ti won o ko nbe pe ati mekunu atolowo kaluku ni o ni ipa ti o ko nbe sugbon n to se pataki ni wi pe agbodo gbe awon odo wa laruge wi pe lai gbe odo wa laruge ko sona kankan nbe ṣe baba e ṣeun e ṣe mo dupe pupọ lọwọ yin oro ni baba wa ba wa so yen mo dupe lọpọ lọpọ e ṣeun mo lero ipe gbogbo awa ti a wa lori eto yi a n ba wa lo bi baba wa ṣe ba wa so mo de lero ipe a n ko ọgbọn ọgbọn a n ko imọ kun imọ nitori pe ẹni tó bá lè fi kó gbọ́ ẹ jẹ́ ká ṣí ètò yìí kó lọ sí gbogbo àgbáyé kí wọ́n gbọ́ wa kí àwọn èèyàn kí á lè ká lè forí korí ká lè fi kòlùkùn kọ́rọ̀ wa kó bá lè yẹra wa ẹ jọ ẹ bá mi pín ètò yìí káàkiri gbogbo àgbáyé wípé ẹ jẹ́ ká sún mọ́ bí bíbélì tá à ń kà pàápàá sọ wípé ẹni tí kò bá ní ìmọ̀ jẹ́ kó tọ àwọn tó ní ìmọ̀ lọ àwọn tó wá ní ìmọ̀ là ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nítorí ìwé bíbélì sọ pé àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn kò ní ìmọ̀ a ti ń gbọ́ ìmọ̀ a dẹ̀ ti ń gbọ́ ọgbọ́n tó ń jáde láti ibi tí ọpọlọ wà mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa ọ̀jọ̀gbọ́n mòyọ̀ òkèdíje ẹ sọ àwọn ọ̀rọ̀ kan tó ká mi lára nísinsìnyí ẹni ifá sọ wípé ọ̀nà wà nbẹ̀ ẹni ifá sọ wípé ká máa lọ ẹ sì ní pé ifá gan ló ń gbé wa dìde ifá ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ẹ jẹ sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́ wa àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín nígbà kan ni aláṣẹ iléeṣẹ́ heritage yìí ọ̀gá wa Adé Thomas wọ́n sọ wípé tí a bá tilẹ̀ gba ìpínlẹ̀ Yorùbá wọ́n ní àwọn ọ̀dọ́ tí ò tíì pé bóyá tó ṣẹ̀ ń pé ọmọ 40 bí 40 years ló ma sí 45 wípé kò gbúdọ̀ jù yẹn lọ tó máa rúùlù ìpínlẹ̀ wa tá a bá tilẹ̀ gbà àwọn èèyàn kan gbà á sí ìbínú ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ wá ń sọ lénìí ó wá tún jẹ́ kí n rántí wípé a ti gbọ́dọ̀ ọ̀rọ̀ yìí rí bàbá ṣé tọkàntọkàn lẹ fi nífà fi sọ bí àbẹ́yìn lẹ rò bẹ́ẹ̀ wípé àwọn ọ̀dọ́ àwọn ló máa mú wa kọjá àwọn ló dẹ̀ máa ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ ṣe bàbá. Ifá kì í purọ́ tí a bá sọ wípé bí àwọn ọ̀dọ́ pé àwọn kọ́ ni ó lè ṣe wípé àgbà nìkan náà ni ó lè ṣe àti wípé àwọn àgbà nìkan ni wọ́n ní ìmọ̀ tí ó fi ṣe é ṣe òótọ́ ni àgbà ní ìmọ̀ tí ó fi ṣe é ṣe ṣùgbọ́n gbogbo nǹkan náà ni ó máa ń ní àsìkò àti ọjọ́ ipò tí àwọn àgbà tí wọ́n gbọ́dọ̀ kó nísìn ò ní wípé kí wọ́n gbó àwọn ọ̀dọ́ láyà kí wọ́n gbó àwọn ọ̀dọ́ láyà wípé a wà lẹ́yìn yín tí a sì fẹ́ kẹ́ ẹ ṣe ni ẹ rí wípé ní ẹnu ọjọ́ mẹ́ta yìí bíi awuyewuye èdè àìyedè gbọ́nmi sí omi òtó ó fẹ́ mọ́ jáde lọ́rọ̀ à ń fẹ́ ṣe yorùbá à ṣe yorùbá yìí bẹ́ẹ̀ ni bàbá ẹ wàá rí wípé
awon tin se gbogbo bon mi si omi oto yi awon ti agba bi agba ni awon agba wa se ibele ti mo ti ibelebe mu o le je o le ti nbe ba ti te ba ti fi oju sunukun wo le ti ri pe o da bi eni pe nkan atijo ko je ki awa ta gege bi agba kari nkan oni oro awon odo awon ni won ni nkan ti a le pe ni ojo ola awon ni lo kalara ju nitori pe iru emi bayi anan po ju oni tabi ola fun mi sugbon awon odo to je wi pe won sese bere ni won o ti ri nkankan won o ti ko nkankan jo won sese bere si dide ni awon lo ni ojo ola ki awa ta jege bi agba asumeyin fun won ki won o spere se eto nitori pe ewo ta fi soro nisin ta fi bara wa soro bi eyan ba pe gege bi omo odun bi 60 odun iwon ba ni kini yi le ye mo sugbon ti e ba ri omo odun bi 16 pere penisa ti o ba mu cell phone da nkan itu ti o le fi da iru mi o ko sumo be ni baba ibi ti ola wa niyan o ibi yen ibe yen ni ka ko oju si o nitori pe gbogbo oro lasin la wa le so nisin gege bi agba oro si se pataki nitori pe osa na ni oro sugbon ka mo ibi ti pa wa de ibi ti pa wa ka ka yan ro wa ka gba won laye ka fun won ni agbara ka ki won laya ki a fun won ni imoran ibi ti ise wa mo ni nitori pe nti awon le danwo pelu awa o le a gbodo nkan ti o du nisin o du mo so yi pe computer yen oni o du mi fa oni fa tun nisin oni fa tun nisin so owo won lo wa awon ni ka fun la ise ese o baba ese adupe pupo nitori mo ge awon oro yen tori awon ibere po ti mo ni lati bere lowo yin inu mi dun fun emi ogbon ati imo ke fi ba wa soro mo de ni gbagbo pe awon baba baba e ba mi share eto yi ko lo sodo awon baba baba wa lo to ati lododo orun nla ni baba lo ran ba wa so yi loju elomi o le je oro binu loju elomi o de le je oro to ntun ni lokan e ba mi fi eto yi sowo pe awon baba baba wa e ti fi sowo pe awon odo baba agbayin adaleta a ni wa yin ti igbo odun iseju kan lo mama je fun yi ninu ilera ati oro la mama ri ni ba n fe so gbolohun kan boya le ba mi fikun eyin agba naa le ma n pa lowo itan to to se bi owe wipe won ni owo omode oto pepe won ni tagbalagba gan ko wa kenge awon agba ti won so wipe ibi ti oju agba ri ode ipe ti omode ba gun oke aja won ni ko ni ri awon agba wa n je ko ye wa baba to to se bi owe sa awon agba wa n je ko ye wa wipe omode ewo o le laso titititi ko ni akisa bi agba to to se bi owe sa ohun ni o se dabi wipe awon agba agba wonyi won si wa nibe se gege be se salaye wipe ko ma fi awon omode fi mona boye o ni awon iru awon kan te ka ti mo seyin teyin ti mo teyin so fun wa yi ti omode mi o mo ki awon agba ko ma ko won amo sibe sa
awon agba n fiye wa wi pe awon odo oju won ti leju bi pe bi kon kon ni owo ojiji bi pe ko sare ni nkan o ni won le pe bawo la awon omode beyen bawo lo se fe ko orile ede ijosin ojogbon omo yo kedeki se le ba wa salaye siwaju si lori awon ko ti mo so sile ese iya mi ese ti o wa nbe ni wipe won ni ko si eni ti o le jale bi le ba da be ni ba ile lo dani se lawon odo wa fi n jale ati awa gege bi agba to je wipe ngba ta wa n dagba eko ofe ni awa ni eko ofe university baba ti fe jade university bayi ise ti wa fun wa ti won fun wa ni moto agba ile mo ti wa lati se ta ba ti le ko eko baba ti gba oye eyo kan oye akoko ati ba niyan sugbon nisin beyan gba phd nisin o le mo rise amọ dokita amọ to gba oye dokita ti orise lawyer to po ti orise teyan orisirisi awon odo wa won orise bawo lo si je be awa ta fa na ni awa agbaye e se baba o e se awo baba awa agbaye na la fa ngbati o je wi pe ile ko si titi obaje ile iwosan ko si ile ile iwe ko si ngba ta wa ti wa n kekere gbogbo e lo wa ta lo wa baje awa ni lori baba mi se bi ati gomina ni o ati president ni o ati minister ni o ati gbogbo e ni o agba ko ni won ni bẹẹni sa àwọn ló ń ṣe ìdínà fún àwọn ọmọ kéékèèké tó sọ wípé béèyàn bá jẹ àgbà tó bá jẹ ajẹ ẹwẹyìn ìyá ara rẹ ni ó fi lu ẹrù délé bẹẹni bàbá bẹẹni àwa àgbà ti jẹ ajẹ ẹwẹyìn ní ilẹ nàìjíríà òun ló jẹ kó rí bó ti rí yìí nítorí pé èmi nìkan àtọmọ mi àtàwọn èèyàn mi àti bá ti mọ báwa àgbà ti ń jẹun ọwọ méjèèjì láti ń jẹun ngbà gbogbo ẹ wá dàrú tán àwa máa sọ wípé àwọn ọmọ ẹyẹn wọn jalè wọn ń ṣe kí wàá ní kí wọn ó ṣe wọn wàá ní jẹun ni nítorí náà gẹgẹ bí àgbà àwa náà láti gbà wípé a ti ṣe tí ò da àwa la da ìlú rú bó ṣe rí yìí àwa gbọdọ wá bí a ṣe wá bí àwọn ọmọ ìsìn táwọn náà ó mọ rí jẹ táwọn náà ó mọ ṣòwò kí wọn ó jèrè táwọn náà ó lè mọ bímọ kọmọ náà mọ kí wọn mọ rẹ sí kí wọn ó kọlé kí wọn ra mọtò tí ó yẹ kí a mọ fa nìyẹn kì í ṣe pé káwa tí wàá mọ wá ipò mọ. Ẹ ṣe. Nítorí tó fà á nìyẹn tí ó fi jẹ́ wípé ifá gan mọ̀ wípé àwa ni a sì àwọn ọmọ ọ̀dọ́ wọ̀nyí lọ́nà a sì wá ń bá wọn wí. Ẹ ṣeun. Ẹ ṣe bàbá ẹ ti powé. Ẹ ti sọ̀rọ̀ ẹ sì ní sọ̀rọ̀ tán. Ọlọ́run àtibọ̀ máa bá wa fún yín ní ẹ̀mí gúngún ọjọ́ ogbó. Ẹ fẹ̀yìn tì báyìí ìṣe gbogbo àwọn ọmọ yín wọ̀nyí àtàwọn tó jẹ́ biological children yín tó máa ṣojú ẹ̀mí yín. Thank you sir. Nítorí ẹ̀sìn rẹ̀ tẹ́ ẹ̀ fi parọ́ wípé àjẹ ẹ̀wẹ̀yìn òun ló kó bá ẹlẹ́dẹ̀. Nítorí pé àwọn bàbá wa kan ti jẹ jẹjẹjẹ. Àwọn nínú ṣọ́ọ̀ṣì tó bàbá lọ́wọ́ ti máa ń pòwe kan
wa ni awon baba lo je eso ajara awon omo leyin kun nigbati awon baba kan ti lo kemi kuku so nitori pe enu temi gboro lori afefe nigbati awon baba kan ti daye to fe je ku ton ninu e ti mo tun wa wo wi pe awon tun fu awon omo won sibe won fe ke lomi ko je mo to ati ododo le so baba eyan wi sibe ko ku sibe se adupe mo lero pe oro ta n po lale and send the message ti awon baba wa ti won ti se se ba lo ti nigba ko ni aye kilo logun yi to wa ni lorin yi to gbe awon logun yi lo bere environmental to gbe gbogbo ofin sile to ni kon je ka se ba kon je ka se ba ko de jodo odomode ti lo se mo padanu mo ro mo lero ipe yin baba ti en gbo eto yi ni asale yi and send the message kon si awon baba wa de send the message yin bi pe awa ti dibe kan omode si le mi o sugbon bi se jo omode to yi ko to si mi nti o ba kan si wa won ka fa awon omo wa sile awon egbe ko iki media ni won ba wi won ni ka fi won sile ka je kan se igba ka ma jaye omo wa maye won ni a jaye awon omo wa a je maye nigbati mo ba dide ti mo ba egbe omo mi du ipo nilo la ko bi mi fi ju ko iki e ri pa ti jaye omo wa maye to ba ri be won ni won ti n ba wa so ododo oro o toro de ma n koro mo de mo ko ma ko leti awa ko ṣugbọn ta ba le sun ta sun orun mẹta ti ọmọkùnrin sun a ri pe oto ọrọ mo ni baba wa n ba wa sun ọlọrun fun eyin baba wa leti igbọ ati aya agbaṣe a jẹ ka e le sun ka e rowo wipe bawo ni ọjọ ọla yin ṣe ma ri bawo ni eyin yin ṣe ma ri ati pe ki ni legacy ti e fi sile baba wa lawa la ko ba àwọn ọdọ ta wa n san sin yi ta lebeli won pe won jale won se foro pamo si lowo won la wa la ko ba won including myself even though me ni joba ni de ti kon ri sugbon won ni gbogbo awa ta ti dagba awa la ko ba won idi ta fi ku ba won na ni pe a faye sile won kawe awa la je kon ri sese awa la je kon lo siwaju awa la ko won ni ole jija bawo la se wa fe se nsin aye si wa si jibe lati tu omoluwadi wa se lójú ẹmí èmi ò ní lárúkọ àwọn bàbá o ṣùgbọn kó máa rókì lọpọ gbogbo ẹyin bàbá àti àwa ìyá tó jẹ wípé a fẹ jayé ka jayé àwọn ọmọ wa mọ àwa ni ètò àṣálẹ yìí ń bá wí mo sì dúpẹ lọwọ bàbá wa ọjọgbọn mọyọ òkèdíjì ẹ kú ohùn látàárọ a dúpẹ púpọ lọwọ yín ẹ bàbá mo tún fẹ mú yín padà wá sí ọdọ wa níbí báyìí ká lè béèrè àwọn ìbéèrè tó máa ṣe ìrànlọwọ ìbéèrè ìṣìṣẹ tí ó máa ràn wá lọwọ fún yorùbá nation tá à ń lé káàkiri yìí òun náà ni wípé ẹ ti yànnàná àwọn ọrọ kan láti sọ pé kí àwọn bàbá wa àwọn báyìí ká fàyè sílẹ fún àwọn ọdọ wa àwọn kan tẹ fi ṣe àpèjúwe yẹn bó ṣe rí lẹṣẹ tó yẹn kò tí yàtọ ńbẹ nǹkan tí ọmọ 17-16 lè ṣe èmi gan tí mo ṣe 60 lánàá yìí mi ò tilẹ̀ mọ ìdá tí mẹ́wàá ẹ̀ kò tọrọ lẹsẹ̀ kò sí rọ́ńbẹ̀ ṣùgbọ́n bàbá kí ni àmọ̀ràn tí ẹ lè bá wa fún àwọn bàbá wa àwọn ìyá wa tí wọ́n jẹun wọn ní àdàbà jẹun kò fẹ́ yẹlé òrófó jẹun kò fún ọmọ tí ẹ náà kí làwọn fẹ́ jẹkù fáwọn ọmọ tí nígbà tí wọ́n dá àyàdé gbogbo ẹ̀ tí wọ́n ní dandan àwọn nìkan làwọn fẹ́ máa dé kí ni ìmọ̀ràn tẹ́ lè bá mi gbà wọ́n bàbá ẹ ṣe mo dúpẹ́. Ẹbẹ̀ náà ni a máa ń bẹ òṣìkà kó tún ìlú ẹ ṣe nítorí ẹbẹ̀ náà la máa bẹ̀ wọ́n ká máa bẹ̀ wọ́n ká máa lójoojúmọ́ wípé ajẹ́ ẹ̀wẹ̀yìn ajẹ́ kì ajẹ́ ẹ̀bùn ọmọ ẹni kejì jẹ́ kọ́dà tí ó wà níbẹ̀ ni wípé bí àwa àgbà ṣe ń ṣe nísìnyí.
ti a wo ti omode en awa gan a ri pe won mo di wa lowo nitori won le mo wo wa ki awa mo si ka mo si gbogbo e ko mo dun ran yin ki kon si mo wo nitori na ti awa gan ba fe sun daada agbodo ri wi pe awon na won jeun ale bi se be won kan le okun won mo kan le okun mo wa loru pe a ro nje je oni won so na fin so pe eyin awon kan eyin adikun jale eyin kan kan nto fa ni wi pe gbogbo eto lu to ye ka gba ti se eyin gbogbo kan to ye ki a ti pese fun omode nitori eyin okan ni agba ti mo wo nkan agba ti eyan ba je o ye ko ti mo wi pe oni ni kan ko ni eyin agbodo mo ro ola nitori won ni bi omode ba subu yo wo waju agba o wo eyin wo ni ka wo eyin wo ka wo bi awon eyan ti se ti fi mo ri bo ti ye ko ri ka mo jeje ka mo je nkan wo bi amo ko seni ti o ko nkan lo sinu posi ko seni ti bi won se bi wa ni oho yi na ni abalo ko si eni kankan ti yo gbe moto ti o gbe sinu posi re ti ye pe na awon kan gbe si baba baba awon kan gbe si awon to si oku ton gbe ekan sibe ton gbe share sibe ton kole repete baba awon kan gbe si awon kan gbe si baba won jaye won tun fe je lorun won tun won kole alarin ni ngba ta won kan so titi ti won ri nkan je ti ororun muyan won tun gbe si ti oku baba won se dada sa e ko buka o toni emi na ti ri orisirisi nti awa agba ta ndan wo ni si nitori pe awa ni anti owo bo awon odo lenu ngba ba si ti ka won lenu a ni won ke ngba ti eyan ba se posi ti bi ti o sun si ti won gbe akan sibe ti won gbe kini sibe ti won se ti won seyin pa won mo keke ba lo fo loru nko a ni won se buruku tabi eni ti o ri je ti o ri mo si ni won tan air conditioner si ile re yi ti o ba lo tu air conditioner nbe a ni ki won ju se won beni baba awon ti won gbe trillions trillions ni won gbe ni ibi ile ijoba olopa gan ori won mu be nigbati odo ba ro njeje ti ba lo ji ni won ba ko igi bo won ba ti taya bo lorun ni won ba sun then come on roti orun come on roti orun gbogbo ta ba n ṣiṣẹ ka mọ wo wipe awọn imọle ni wọn ni ba ba pẹ laye titi a pẹ lọrun pẹ bẹẹni baba ka mọ wo ti pe bi patapata ọgọrun ọdun ta ṣe nle aye yii naa o pẹ ko pẹ wa pẹ ẹni ba ṣe ọgọrun ọdun laye won ni o gbiyanju pe o ti di ota saye gan gbogbo ọgọrun ọdun ohun ko mo wa je wipe gbogbo ohun ti o ye ki awon ọdọ ki won o fi se ti won naa nti o ye ki ka fi se titi nti o ye ka fi se ile iwosan ibi to ye ka fi kọle iwe ti o je wipe awa nikan la n je awa ko owo ohun a tun wa lọ si oke okun fún àwọn ọmọ ọlọmọ kí wọn mọ lọ ná lọhùn àwọn ọmọ tiwa ọmọ jìyà ká mọ owó tọ́ lọ́hùn.
baba nitori asiko wa bi bere yi ko a ma bi ni ko to bi pe mo mu yin lo si abala keji bere yi kini imoran te fe gba awon odo wa baba to je wi pe e wo ni odun ko ni ijoba so wi pe olori ilu wa ta pe ni location 9 o ni ole lawon odo won fe sese baba ki la fe so fun awon odo wa gege bi imoran te le gba won opolopo awon odo wa na to ye ki won ma look forward kon ni focus fun ojo la won won wa di omo writer lodo awon baba baba won yi o so won di omo jaguda pani baba kini imoran te le gba awon odo wa wi pe ko wa focus yes o ba je lana ṣugbọn ati ni focus ati ni bi ta lo nsi bi pe yoruba nation ma waye bo ba fe bo ba ko eyin na so pe fa ti ni ka ma lo kini imoran te wa fe gba awon odo wa lati ki won le se mejo ki won fara balẹ kon le wi waju eyin ilu igbo le ma so pe look before you leap kini imoran te fe gba won sa e se won ni bi a o ba ri eni feyinti bi ole la ri opolopo awon odo wa won re ni feyinti mo won wa da bi ole ṣugbọn won ti wa so wipe bi a o ba re ni gbẹkẹle ka tera mo se ni tẹ̀ra mọ́ṣẹ́ ni ṣe rí àwọn ọ̀dọ́ wa kí wọ́n lọ kọ́ iṣẹ́ ọwọ́ àsìkò tí ká mọ jókòó de iṣẹ́ ìjọba àsìkò náà ti lọ kí àwọn ọ̀dọ́ wa èyí tí ó bá jẹ́ pé tẹ́lọ̀ ló fẹ́ ṣe ni o kó ṣe tẹ́lọ̀ kó mọ tẹ́lọ̀ ń ṣe bíi pé èbó gan ò lè ránṣọ tó báyìí èyí tí wọn bá fẹ ṣe àwọn ọdọ wọn ò fẹ kọṣẹ bàbá mi wọn ò fẹ kọṣẹ wọn kàn fẹ lówó lójijì wọn ti rí live táwọn bàbá wa àwọn ìyá wa bíi tèmi wọn ti rí live tá à ń lò they do not want to wait and suffer for anything they just want to make it sir by all means. Àwòkọ́ṣe wa ni wọ́n ń wò àwa ni èdè yorùbá tá à ń sọ yìí kò sí ẹnìkankan tí ó jókòó tó kọ ẹnìkan ìkọ yan nígbà bá rí bí ìyá ti ń sọ torí bí màmá ṣe ń sọ náà ni wọn náà bẹrẹ sí sọ nígbà tí àwa tá a bá ń hùwà wípé mẹ̀sí ọlọ́yẹ nìkan ni mo lè gùn tí ò bá sì tó ọgbọ́n lé kò tẹ́mi lọ́rùn ká mọ fi aṣọ léèsì ká fi mọ mú mọ́tò nù lé tí à ń ta ẹrọ̀fọ̀ sí àwọn ọ̀dọ́ lára àwa ni wọn ò gbọ́dọ̀ ṣe àwòkọ́ṣe wa kò rí bẹ́ẹ̀ ṣùgbọ́n ntí ara ntí ifá tí ó fi ní kí ká ṣe tiwa lọ́tọ̀ òun náà ni wípé kí a lè kó lè gbà wá láàyè láti tun kó láti ilẹ̀ wá nítorí nígbà bá ní kéèyàn ọlọ́ọ̀kọ́ iṣẹ́ tẹ́lọ̀ nǹkankan náà ni ó mọ jẹ kó tó di pé ó parí iṣẹ́ tẹ́lọ̀ tó fẹ́ kọ́ bẹ́ẹ̀ni bàbá nígbà gbogbo ẹ̀ ò sí àpèsè nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn ṣùgbọ́n tí a bá fẹ́ ṣe orílẹ̀-èdè yorùbá bá a ti sọ pé ká ṣe nígbà bá ní kéèyàn ọlọ́ọ̀kọ́ ṣe nítorí èèyàn bá sọ èbó láti bí ìdé ìlọrin èbó ò ní kí owó jáde ṣùgbọ́n olórin kan láyé àtijọ́ délé òjò ní iṣẹ́ ọwọ́ mi mò ń jẹ ọ̀rọ̀ wé kọlà wí o ṣàlákọ̀wé ti dá ìmọ̀ ebi sì ti ń sọ̀rọ̀ fún wọn nísìnyí ṣùgbọ́n ká ní iṣẹ́ apá ká ní iṣẹ́ wa lọ́wọ́ kí
ke bi omo ba awa ki kaluku okose ka wa be awon agba na ki won o se eto bi o se rorun fun awon odo lati kose owo eni ti o ba fe se emi ni agric ni o sugbon bi yan ba da agric nisile nisin bo ba rile lona oko ko se le ko le se sarin ilu bo ba rile sona oko ngba awon ti mo je omo gbe lo ji gbe nko ngba to je yi pe awa ta je bi agba a se eto bi oko bi yo ti se gbe nitori na se ri o gbogbo ona l'office o gbogbo ona l'office a oko oko baba ti a ba la ona fun awon odo a le mo ba won wi o baba kan ba won wi antara wa je ni ta ba ti se ipese gbogbo eto ti o ye ki o wa ki awon omo ki o le ko ise ki won mo ko yege e wo film to n se nisin ki no ti mo poruko Nollywood sibi awon odo ni won se agbateru e opolopo odo ni o je wi pe emi ni mo n se film ni o emi ni mo n se nkowe ni o emi ni mo n se won kora awon jo nisin ise gan soro se ti eyan ba kan da fe mo da se ki awon odo na ki won se ra won ni osusu owo ki kaluku eyi ti o ba je wi pe apa lo mo gbe ko lo ba eni ti o mo ese gbe ki won kora won jo ki won pa imo po ki won bere si se ise po eni kan o gbodo mo se emi ni kan mo bi se se computer yi ni kan na ni to ba mo aworan ya eyi ti o ba je wi pe o mo bi won ti le so di mu ma woran ki gbogbo won kora won po e to ba je wi pe oro lo mo n so e to ba je wi pe ejo lo mo jo ki won kora won po ki won le ni lo si waju nitori owo kan ko gbe igbadori iyan se pataki pupo ki awon odo wa ki won o se nkan ti awon ebo mo pe ni cooperative ki won joko ki won mo se meeting ki kaluku dede ki o mo je wi pe won kan dede da joko kaluku kan ronu pe mo fe da bayi mo fe da bayi ki ogun ogbon ki won kora won jo ngba won ba kora won jo ki won joko ki won ronu pe bi a ti fe se ni ona ta fe gba ni ki won ni ifowosowopo enikan o le da nkan kan se mo nisin emiro wipe bi awon eyan ba kora won jo be yen to ba ya na won o la ona funra won lopo lowo yin a se dupe lopolopo nitori oro eni yi oro baba somo oro iyanju oro ba se le tesiwaju papa awon odo wa nitori opolopo awon agbagba wa ton jobi wa ton je awon en to ba ti le biru eyan o ti di obi eyan gege bi won se fi ko wa nile Yoruba awon ni won gbagbe wipe awon omode won yi awon yuti ni ojo ola won ti won ba ran si pe ojo ola won ni won ni pe ni je nitori koruko won ma ba ba je a dupe po lowo yin ta ma pada wa sori yen taye ba wa nitori awon oro mi ti mo si pe bi lori awon odo sugbon lori oro agitation wa ijangbara ti a n soro le lori a fe da duro baba a de fe itajesile ko se le ko mo a fe wahala ati idamu a sa fe da duro nitori pe eyin naa ti ni ona naa koko oro yi ìyà tó ń jẹ wá òtítọ́ a wá fẹ́ dá dúró ẹ dẹ̀ sọ pé ifá fọwọ́ sí pé ká máa lọ bàbá nígbà tí ifá ti fọwọ́ dé ó máa pẹ́ tó gbà wò tẹ ẹrù lọ́kàn yìí kó tó di pé a lè dá dúró báyìí nítorí a ti wà lẹ́nu ẹ̀ ní ìpẹ́ náà ṣùgbọ́n àfẹ́ kó pẹ́ jù ní alálẹ̀ kan tètè bá wa ṣe kó lè yọrí kiri bàbá bí ìgbà wo lẹ rò wípé ó máa yanjú
lokan ti bi fa se to o wa wa ni o wa ku si won ni alagemo o ti bi omo etan ai mo jojo ifa ni ona nla ṣugbọn ifa ti wa la ona bi ona se la na ti abateti ta gbon ti fa wi a ri bi pe ibi ta nlo ka pe ta fi debe ka pe ṣugbọn ti a ba teti irin ti o mo pe ni irin omo Israeli benita la a de be o a de be irin omo Israeli ni arin ka to de be ṣugbọn ti a ba ti gbọ ni nsi nitori iwo joko bayi iwo ti de bayi iwo nse bayi iwo nse iwo mo se bayi ẹnu ẹ̀ láwà báyìí ẹnu wa ò kò tí ẹnu wa ò bá ti lè kò tí ó jẹ́ wípé bí eléyìí ti kò sí wọ́n ní kò sí bá a ṣe lè ṣe náà kò dá pé kí gbogbo wa ó sùn ká kọrí sí ibì kan náà ṣùgbọ́n wípé àkọrí sí ibì kan náà ò ní wípé ká wá máa ja àjàbúlà ká mọ àjà wípé bó lè kan lápá kó kan lápá bó lè kú kó kú ọwọ́ wa ló wá kù sí ní kúkúrú tí àwọn àgbà wa bá gbà wípé káwọn ọmọdé ká kì wọ́n láyà ká fún wọn ní àwọn nǹkan tí ó yẹ kí á fún wọn tí wọ́n fi lè ṣe iṣẹ́ yìí ibi tá ń lọ láàrin ọdún mẹ́ta á débẹ̀ ṣùgbọ́n tí ó bá jẹ́ wípé èmi nìkan náà ni mo gbọ́dọ̀ ṣe ẹlòmíì ò gbọ́dọ̀ ṣe mọ́ ìran mi nìkan náà ni ó gbọ́dọ̀ kàn àwa àgbà yìí nìkan náà ni ó yẹ kó mọ́ jẹ gbogbo ẹ̀ bí ìgbà tí ó kò tó ẹ mọ bó kò tó tí máa ń ta rinrin lójú kan náà òkòtó ọkàn máa ta rinrin lójú kan náà ni ọmọ jó ká lọ síbi kankan o. ẹ ṣeun bàbá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí ni wọ́n kí ní gbogbo àgbáyé àwọn míì tún ń lo ohun ìfẹ́ wọ́n ní gbogbo àtọ́ yín bàbá gbogbo àtọ yín wọn ni ká máa kí yín gbogbo wọn ni wọn kí yín tí wọn dẹ ń dunnú sí yín lọpọlọpọ gẹgẹ bí àlàyé tẹ ṣe fún wa ń sìn wípé ìfàlà máa débẹ kò dẹ ní pẹ ibi tá à ń lo ìṣẹlẹ àti nọgàwó bàbá ìjẹ bá wa béèrè lọwọ ọfà wípé ṣé tá a bá gbà fún ṣe ajúṣe fún wa nítorí pé tí ẹnì kìíní bá máa sọrọ aláwa yorùbá náà ni ọ̀dàlẹ̀ ara wa ẹnu yorùbá ò lè kò ẹnu kìíní kan ò lè kò tó bá dẹ̀ yà wọ́n ní àwọn kan ló ṣépè fún wọn but ohun táwa kan ń sọ síra wa ohun ọ̀rọ̀ gbólóhùn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa síra wa gan ó tún ba nǹkan jẹ́ wọ́n ní ẹnu yorùbá ò lè kò yorùbá náà ná máa lò sí yorùbá wọ́n bá kílẹ̀ lè bá wa rí sọ tíṣẹ́ bá wa béèrè lọ́wọ́ ọfá ọ̀pọ̀lọpọ̀ lẹ̀rù ń bà wípé tá bá tilẹ̀ gba yorùbá nation yìí ṣé ọkàn wa máa balẹ̀ ńbẹ̀ ṣé kìí ṣe pé ó máa burú ju bí tá a ti kúrò ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ̀rù bàbá kí lẹ bá wa rí sọ sí ẹ ṣí ọ̀jọ̀gbọ́n mo yọ òkè dìbò. Ibi tí a ń lọ ni ká kọ ojú sí ká mọ wo ẹ̀yìn ká mọ gbọ́ ariwo ọjà béèyàn bá ń gbọ́ ariwo ọjà tó ṣe wípé ariwo ọjà ni ó kọjú sí kò ní rí ọjà náà nítorí náà ibi tá à ń lọ òun ni kí gbogbo wa kí a máa san ọ̀nà bí a ti débẹ̀ àwọn tí ó sọ pé
ba ti wa yi na pe o da won ro wi pe ba ti wa yi na ni yo se ma wa si be na la si be na se ma ri si ko wa ri be awon ebo won ni bi pe eyan edu osoju kan na bi o ba lo si waju yo mo fa seyin ni lati igba ti ati gba nkan ti awon eyan ro wi pe o menira lodo oyinbo eyin ni anfa si eyin la anfa si ngba mo lo si ile iwe ti mo ti gba primary 6 ni lefe Saint Peter's Iremo ah omi bo ni oju mi ngba ti mo debe idaji ile on won pe won pe SS Peter's Iremo ni ajigbayin emba wa lati lefe ko lo sibe ko lo wo school yen ategun ti gbe idaji gbogbo panu ibe lo gbogbo eri juru eyin ti e ngbe oke okun nle le mo bi le ti ri nitori en to ba wa nle ko le ri sugbe en to ba ti lo si oke okun yo ri bi awon ara oke okun se to ibi yi ti ogun ti awa ta wa ni ile Yoruba ti a ba kuro ko ni duro bo se ri o eyin ni yo mo fi si bi agogun nitori pe nkan edu osoju kan na ki won mo ro wi pe iya yi pe bi o ti mo lati je yi iya yi se wa fe ta ba ti ja ija ominira ka gbara wa ku nbe iya yi mo sese bere ni won ni onibara ombole bo afun lowo o ti wa nuju wo pe ta ni aso ori iko laye atijo awon ta npe ni onibara awon ise Yoruba bara gan ki se de Yoruba ni bara ede elomi ni awa Yoruba gan ati bere si se bara ni se bi a ba so ara wa gbogbo aso ori iko wa ni won ka lo tan nitori na ni o se je okunkun dun fun wa wipe ki a ri wipe oro ominira yi o ka wa lara nitori pelu ni pelana bi oju ohun bi oba fo bye bye lo mama wo bi won se ngba die die ti a oro nisin won ni ojo kan ni a ma da owe pe mo fi oko mi dana mo fi dala be ni won ti so ko wa won ti so di ona ti won gba koja nisin won ko wa sibe won ko agutan won ko mo lu wa sibe mo je nta wa npe ni oko ti awa fe mo bo awon mo wa won ti so di ona ti awon mo gba kakiri baba si baba ta ba so wi pe ki je ti baba ko je tomo komo lala ko mo mo be ni nisin lati bere si yan ta mo yan fun won wi pe tori gege bi ile Yoruba e la loro agbodo la ala isin la si gbodo la bi se be n time ta ba so wi pe a fe bere si la aso wa ni ba omo ye o ti ni owo oja e se babu
ese baba tori asiko ti lo ade fe gba yin lasiko mo mo pa awon omo yin ma ni ibere kan tabi meji kan fe bere sugbon ko to di pe won bere ibere lowo yin mo fe bere ibere ago gege bi omo si baba wipe gege bi eyin te mo fa te gbon te de ti bere lowo pele to ni ona wa to si ni ka ma te waju baba mi kini igbese teyin alara n gbe ni ilu ibi te wa yen lati le ri wipe nkan ta nfe yi owo wa te eyin eyan mi se wa loju opo e ma kuro nbe o e ba mi sign petition petition wa wa online e ba wa lo si bebe si bowo lu a fe ma gbe petition yi kaakiri ko ba le titi ya e je ba wa bu owo lu petition yen lowo lowo bayi nigba ti baba wa ojogbon mo yo kedidi ti mo mama fun wa ni esi oro ti mo bi won pipe kini iranlowo ti won se fun wa ati pe kini akitiyan won ni oke okun ibi ti won wa lati le ran wa lowo ka le sisi nkan ta n fe self determination ka le sisi ko le kiti ebo si wa lowo ko le wa actualize e se baba wa ojogbon kedidi bo e ti so le kan e ni omode gbon agba gbon ni aida ilefe ti enikan ba ndede nda se kini yi ko ni se se sugbon n to koko se pataki ngba te ni ki awon eyan o bu owo lu iwe n to koko se pataki ni wipe njẹ n ti won fe bọwọ luwe njẹ n ti won fe bi ọwọ lu ninu iwe njo ye won to ti ye won nitori pe biyan ba ti ti ọwọ bọ iwe o ti ti ọwọ bọ nu pa ọlọnu be ni baba se e n ti won ni ko ti ọwọ bọ so ye nitori na ti e mo pe eyin na le ti kokko so le kan wi pe awon eyan so pe ah nje kini yi oni dogun nje ko ni dote nje o ni di nkan ti a mo ja ta ni se ta e kokko akokko se idanileko fun awon eyan wi pe nti e ri gba ninu biten lo ni iwo to je wipe ori owo ilewe omo san lo fi okan bale to ba bimo omo gbogbo wa bi ki se wipe odomo re nikan nitori pe ni gege bi awa yoruba se ma nse ni nigba ti emi ndagba o gbogbo eyan gbogbo eyan ni o n to omo gbogbo ara adugbo lo n to omo bo ba ri eni ti se bimo igba oju lo n to bẹni bẹni ṣugbọn a gbọdọ jẹ ki awọn eyan mọ pe n ta fẹ ṣe niyẹn wipe bi o ba bimo o ìjọba ni ọbọ ọtọ kí ló sì ń jẹ ìjọba gbogbo wa náà là ń jẹ ìjọba gbogbo ọmọ tó o bá bí àwa la tọ láti iléèwé alákọọbẹrẹ títí ó fi jáde yunifásitì ẹni tí ó bá fi ẹsẹ kọ tí ikọ bá ń hu tó bá dé hospital ọfẹ ni a wo ogun ti o lo awa naa la fun ile wa ko si ibi ti ọlọrun da to le wa ni gbogbo agbaye ko si ewo nkan ti won pe ni COVID-19 yi ati awa ta wa lamẹrika bayi awa la mo ye ọba wa gan ti ko COVID-19 olórí wa pátápátá àti ìyàwó ẹ wọn jọ kó COVID-19 bẹẹni nígbà
ilẹ̀ Yorùbá kí ló ṣe orí vaasi sẹ́yìn ni COVID-19 torí pé ilẹ̀ ọ̀wọ̀ ni dé ilẹ̀ ọ̀wọ̀ la wà ilẹ̀ ọ̀wọ̀ ń la wà orí tí ẹ bá fi ẹsẹ̀ tẹ ilẹ̀ tí ó fi ẹsẹ̀ tẹ ilẹ̀ ilẹ̀ ẹfẹ̀ tó fi ẹsẹ̀ tẹ ó ti mọ̀ wípé kò lè yẹ òun kò lè yẹ nítorí náà gbogbo oògùn tá a lò fún àwọn èèyàn gbogbo ewé ọ̀hún ló ti wà lóko àwa la àmókọ tí jẹ́ tá a fi lè já tá a fi lè lò gbogbo bí a ṣe ṣe ètò tí a dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ tí wọ́n kọ́ ìṣègùn tá a dá iléeṣẹ́ sílẹ̀ fún àwọn tó ń ṣe à ń po oògùn ni o à ń ta oògùn ni o tó jẹ́ wípé kápa ẹnì kankan lára gbogbo ẹ̀ ní ibi tá à ń lọ yìí gbogbo ẹ̀ là á pèsè fáwọn èèyàn títì tí ó dá là á mọ̀ lò ní kúkúrú ká fi ọkàn àwọn èèyàn balẹ̀ wípé kìí ṣe wípé ìjọba ààrẹ nìjẹ́ la tún fẹ́ dá sílẹ̀ torí tí tó ń ba àwọn èèyàn lẹ́rù nìyẹn wípé nígbà tí a bá ní ẹ kúrò ní Nàìjíríà tó jẹ́ wípé ibi tá a wá fàwọn sí inú náà ni so tí èmi ń ṣe ní kúkúrú nìsín ni wípé ṣàṣà ni ọjọ́ tí mi ò kì í lọ sí tí wọ́n ní Facebook tí mi ò ní ṣe àlàyé fún àwọn èèyàn wípé ọ̀nà tá a fẹ́ ibi tá a ń lọ ọ̀nà náà ni tátí ẹ̀ ní wá báwo ni báwo irú èèyàn wo la jẹ́ nítorí àwọn èèyàn ń sọ wípé jẹgúdíjẹra lè Yorùbá nítorí pé àwọn èèyàn ọmọ Yorùbá mọ́ wọn ò mọ ohun tí wọ́n ń pè ní Yorùbá so ká kọ́kọ́ dára wa lẹ́kọ̀ọ́ wípé tátí ẹ̀ ni a jẹ́ kí ti ẹ̀ ni àwọn nǹkan tí ó jẹ wá lógún gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá tá a bá lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn fún àwọn èèyàn kíákíá ni wọn ó tẹ̀lé wa lẹ́yìn so ibi tí èmi fẹ́ tèmi dá ojú kọ ni ọ̀nà ìdánilẹ́kọ̀ọ́ mo sì máa ń kọ sí Facebook ní lóòrèkóòrè tí àwọn èèyàn lè rí nítorí Facebook gbogbo ayé ni. Ẹ ṣe bàbá ẹ ṣeun a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín àdúrà wa sí yín ò ní pé kẹ ẹ gbó kẹ ẹ tọ́ kẹ ẹ túbọ̀ fọwọ́ pa wútu rọ́mọdé ṣì ní kẹ ẹ tí ì pé 100 àwọn dẹ̀fẹ́ kẹ ẹ pé 100 ọlọ́run á dẹ̀ gbà fún wa gbogbo èrò ọgbà fún wa ò ní pé a fẹ́ tá a bá gba ilẹ̀ Yorùbá kí irú yín àti ọ̀pọ̀lọpọ̀ irú yín àti àwọn ọmọ yín kan tá a wà lókè òkun lájọ kó padà lọ sílé ní ayọ̀ àti àlàáfíà ká lọ tún ilẹ̀ bàbá wa ṣe ọlọ́run á dẹ̀ fún wa ṣe bàbá a dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o a lè dúpẹ́ tán lọ́wọ́ yín nítorí ìdánilẹ́kọ̀ọ́ lẹ fún wa ọ̀rọ̀ tó téèyàn fowó kọ́ ò lẹ fún wa lọ́fẹ̀ẹ́ lónìí ẹ bá àwọn ọmọdé sọ̀rọ̀ èmi kara mi mọ́ ọmọdé àwọn kan dẹ̀ sọ pé kì í ṣọ́ra mi bàbá ọmọdé ni mí lọ́dọ̀ yín mi bá tiẹ̀ ti ń sún mọ́ òkè àgbà mi tí ì débẹ̀ rárá ọlọ́run á jẹ́ kí n lè débẹ̀ bàbá bí ẹ ṣe ń bá àwọn àgbà sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lẹ bá àwọn ọmọdé sọ̀rọ̀ mo wá bí àsìkò yìí bẹ gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń kó èkó yìí wípé ẹ gbọ́ gbogbo nǹkan tí bàbá wa bá wa sọ wípé kẹ ní sùúrù kẹ ṣe mẹ̀dọ̀ kẹ dẹ̀ má máa kánjú mo rí èèyàn kan tó kan sórí ibẹ̀ yẹn tí mi ò ká jáde wípé àwọn ọ̀dọ́ kan wà tó jẹ́ kí wọ́n máa ṣe ìrànlọ́wọ́ fún wípé ẹ lọ dáko ẹ lọ ṣe báà ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ojú wọn ti ràn sí nǹkan ọrọ̀ ayé yìí wọn ò fẹ́ fi ọwọ́ wọn ṣiṣẹ́ wọ́n fẹ́ ṣàmà jalè wọ́n fẹ́ lówó lójijì wọ́n fẹ́ bí Bill Gates lójijì nǹkan tí wọ́n ń lé kiri nìyẹn ẹni sùúrù láti lè ní sùúrù pàápàá níbi tá à ń lọ yìí ilẹ̀ wa là ń lọ ẹyin lẹ dẹ̀ máa ṣe fún wa tí bàbá ń sọ nìyẹn wọ́n ní ẹyin náà ẹ múra sí nǹkan kan bàbá ní èèyàn lè kọ fá ṣí ìkan la lè kọ́ ìyẹn ò dá iṣẹ́ ìwé kíkọ wa kò dá dúró rárá
petition time. We've educated a lot of people. We've discussed about it. We've discussed about the reason why it has to be signed. Because so about fine, about la she might get a referendum. It's not even for those of us that are living in diaspora, but because of our parents or our counterpart that are living back home. So we need to do more work, so that that is what we are going to do. It's pointless. It's pointless. But you don't waste the time, man. So I want you to share this program, share it and reshare it. Once it's over, I want to say thank you to you all. If you want to call in quickly before our Baba Wama Fumatile lo si mi, eka bo tori eto, uru koi, ati bite tinki, eba wa she ni komu kubo. Sure.
Ese pupo awon yoba won ni agutan baba ajarin ki won ni yo se o ma je pe baba agutan wa nba ajarin lo je ki aba igbelenu re on lo fa ka mo so pe ogun tebo aja tambani lo fa gbogbo yanan yanan ti o nsele si yoba on lo fa ipe ka mo mo bi ta nlo mo ati nko asakasa asa ebogan fun re asakasa ni ki se asa ti o fe ilosiwaju wa awon ebo ngba tawon ebo wa ki se wipe won wa ran wa lowo ṣùgbọ́n àwa ọmọ bẹ́ẹ̀ àwa ọmọ wípé ẹrù wa ni wọ́n wá kó nígbà tí a sì gba òyìnbó mọ́ra ẹ rí wípé nígbà tí wọ́n dé ọ̀dọ̀ wa náà jẹ́jẹ́ wọn ni wọ́n ń ṣe kí ló fà á tóyìnbó fi di ọ̀gá mọ́ wa lọ́wọ́ ìjà là ń jà ìjà là ń jà ogun kiriji àwọn ló parí ogun kiriji láàrin bẹ́ẹ̀ni àwọn ló parí ogun kiriji bí wọ́n ti parí ogun kiriji náà ń sọ wípé ìwọ ìbàdàn ni o ibi tó wà náà ni kò dúró mọ ìwọ ìlọrin ni o ibi tó wà náà ni kò ìwọ ìfẹ ni o ibi tó wà náà ni kò dúró mọ kálukú wa dúró a wà á bá yín parí ìjà ibi wọn ti ń bá wa parí ìjà náà ni wọn ti kó gbogbo wa lẹrù ni wọn kó wa lẹrù tí ìbá ṣe wípé ìjà ni gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí wa kò bá mọ̀ ṣẹlẹ̀ sí wa òun ló fa orúkọ bíi ogun tó ìbò ogun ò bá mọ èèbò ò bá mọ tó ogun ká ní ìjà kọ́ là ń jà ó sì fi ń jà náà ó nídìí tá a fi ń jà ó fa ìjà wa náà ni wípé àwọn ará ìlú lárúbáwá tí wọ́n wá bá wa ja ogun táwa náà di ọ̀tẹ̀ mọ́ra wa tá a parapọ̀ mọ́ wọn tí wọ́n fi gba àwọn ìlú wa tí wọ́n fi ìlú bíi ọ̀yọ́lé nígbà tí wọ́n fọ́ ọ̀yọ́lé náà ni ó di pé àwọn yorùbá tí wọ́n fọ́ kúrò ń bẹ̀ náà ni àwọn náà wá sí ìsàlẹ̀ ló fa pé àwọn ìlú bíi ìkirè ní o apòmù mọ́dákẹ́kẹ́ nkankan tí wọ́n fi wà ní tí wọ́n fi súnmọ́ ìsàlẹ̀ sí nígbà wọn sì súnmọ́ sálẹ̀ wàhálà náà ni ó dì ní kúkúrú ẹnu wa òkò tó fa wípé kógun ká máa sọ pé ogun tèbó nìyẹn nítorí pé nígbà tó òyìnbó wá tí ó jẹ́ wípé àwọn náà ni ó tún wá parí ìjà láàrin wa la fi ń wò wọ́n bíi ọba la fi ń wò wípé làákàyè wa lọ ẹni tí ó bá ti ń gbé ìlú èbó pẹ́ tó bá ń ṣiṣẹ́ bí iṣẹ́ bí à ń ṣe ilé ẹ̀kọ́ ní nǹkan bí yunifásitì tó bá ti lọ sílé ẹ̀kọ́ ní ibí yìí a rí wípé ọpọlọ èbó kojú tiwa náà lọ ní ọ̀pọ̀lọpọ̀ gbà gan ọpọlọ wa ó péjú tèbó lọ nítorí pé làákàyè wa téèyàn bá jẹ́ ọmọ ọdún mẹ́rin tí ó jẹ́ ọmọ ilẹ̀ yorùbá dáadáa tí
o ko eko yoba ti o je pe o mo owe to mo alo to mo itan ko si ti o ti lo ka iwe ti opolo re oni pe ju ti awon ti won bi ni ilu yen gan lo so ki se pe asa wa ni o da awa ni enu wa oko kasi mo ti bi pelebe mu oleje nitori awon agba na ni o fa awon agba won da wa ka so ti oto won da awon omode ti agba o ba da omode nile yoruba ni oko eru ti awon ebo fi ko wa gan o ba mo sese ṣugbọn atẹnujẹ awọn agba on lo fa ki a ma ran awọn ọmọ ni kọ ma lọ si ogun de torutoru kọ ma lọ ko awọn elomi lẹru atẹnujẹ ni ibi ti ati kalu asa awọn ebo ibi ta ti fail na on lo fi fa to fi di wipe awon eyan gbo ti famo won gbo to gumo nitori wipe awon ti o ye ki o wa ni di fa na to ye ki o wa ndi ogun to ye ko wa ndi wipe ki ogun mo wo ilu awon gan lo ko gbabode awon lo gbabode ti won ba gba abode ni gbogbo to nsele si wa ba mo nsele si wa sugbon ngba to je wipe ti won ba ti fun eyan ni nti o je ti o wa gbọn mo oni o fa ti won o fi di pe ogun table bayi ese kukuru ese baba e ma gbagbe eyin eyan to wa loju opopopo wa lati mo idi ta fi ni lati sign petition yen because petition yen lo si UN and I dey need the referendum iye petition ta ba ti sign gba kan wa ta ti fa awon eyan pe millions ni petition ton need lowo wa awon kan ni rola npa o ti donna na si na pe I need more signatures please e je ba wa lo sign petition yi e ma lo e wo awon nkan ti a gbe wa fun lati le ise Heritage Television ati Crystal African TV e wi pe owo ni down si ohun gbogbo bibeli lo ko be awon eyan so pe owo ni keke yin rere gbogbo te ba pe na ni oro ni a fi nwe oro won fi eda oro we ni won fi wa yi pada pe owo ni down si ohun gbogbo ni bibeli so ṣugbọn awa la so pe won ni keke yin rere be ni nitori ta ba fe polowo nkan a nilo owo owo de nto ohun ba si nle o ni a lot of things la le ṣe now awon eko ta ridimu loni a fe ma mu orisirisi wa pin e gbọ nkan ti ọjọgbọn so nítorí pé wọ́n ní ìmọ̀ àti òye nítorí ẹni tí ò bá ní ìmọ̀ tí ò ní òye kùlìkùlì ayé jọ kò sí ohun tó lè ṣe bàbá wa sọ wípé a need to educate ara wa more in the type of education tí bàbá ń sọ is not your university degree education a lot of people no need degrees no need phd tí wọ́n dẹ̀ ní enough ọgbọ́n láti fi lè gbé nǹkan kalẹ̀ láti fi lè impart knowledge into others. So baba n sọ fún wa wípé I need láti túbọ̀ máa educate àwọn èèyàn wa. And how do we do that? Owó ló need láti lè máa ṣerú nǹkan báyìí. Eléyìí yàtọ̀ sí owó tá a fẹ́ máa dá fún Yorùbá nation. À ń sọ̀rọ̀ nípa ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ Heritage Multimedia Television pẹ̀lú iléeṣẹ́ Crystal African TV. Tẹ bá nífẹ̀ẹ́ sí láti ṣe ìrànlọ́wọ́ ká lè máa gbé àwọn ètò tó ní ìmọ̀ tó lọ́pọlọ tó ní òye nínú tá a ti lè kọ́ ọgbọ́n ẹ kàn sí ọ̀gá iléeṣẹ́ Heritage Television ọ̀gbẹ́ni Adé Thomas lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Gbogbo ìrànlọ́wọ́ tí Ọlọ́run bá fi sí ọkàn yín sí yín lọ́wọ́ sí yín lọ́kàn láti lè ṣe kí àwọn ètò ọlọ́kan òjọ̀kan kó máa wáyé ẹ̀yin ẹ bá wọn sọ láàrin yín láàrin Ọlọ́run lè yàtọ̀ sí nǹkan tá a fẹ́ gbé sílẹ̀ fún ilẹ̀ Yorùbá ẹ má dàá papọ̀ nítorí náà Ọlọ́run á ràn wá lọ́wọ́ mi mọ̀ bóyá èèyàn kan kù tó fẹ́ pè wọlé kó tó di pé a mú ètò yìí wá sí ìdánù dúró torí bàbá wa ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa kódà ó kọjá yàyà mẹ́fà nítorí wọ́n ń bọ̀ láti ibi iṣẹ́
on la mu won lona won ti jeun rara rara ti won fi soro to to yi fun wa e ko ti ko woni e je ka gba won woni o to di pe a mu eto na won ti bo ni ko le o ka bo ko le e ka le sa o e ka le sa e se adupe lopolopo fun gogo idanileko te da wa leni awon kokon wa to jomi loju gba to ya mi lenu pupo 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 nitori pe emi gege bi enikan mi se onifa sugbon mo won te so yi le mi na so lenu se adalu wa ninu ifa ati christianity ni omo leyin christi gege bi on ti mo fe bere nitori pe eyin ni ifa lo so be ebi den so fawon eyan gege bi enikan pe nkan bayi la gbodo se nkan bayi la gbodo se nkan bayi la gbodo se de bi pe ohun to wa ninu oro epo to wo epo se ri bo se ri leni te ba da fasi lola e je ngbo baba wa nkan to wa loro epo ni pe epo gbodo fo ki luwa ba le fo ti luwa ba to pada owo epo ma goke pada e ba da fasi lola baba wa e ba da ti esa ẹ ṣe o kò sí èdè tí wọn fi sọ òótọ náà ni òótọ ń jẹ tí ó bá ti jẹ òótọ ẹẹrì nínú fa ẹẹrì nínú èdè kristiẹni ẹẹrì nínú èdè àwọn ẹlẹsùn mùsùlùmí gbogbo èdè pátápátá gbogbo àṣẹ gbogbo ẹsìn pátápátá lè ti máa rí òótọ nítorí náà ni ó fi dàbí ẹni pé nǹkan tí ifá bá ń sọ bẹ́ẹ̀ bá ka bíbélì ẹ̀ bá ń bẹ̀ bẹ́ẹ̀ bá ka ránì ẹ̀ bá ń bẹ̀ bẹ́ẹ̀ bá ka ìwé àwọn búdà ẹ̀ bá ń bẹ̀ nítorí pé òótọ́ ni òótọ́ ń jẹ́ tẹ́nìkan máa ń sọ pé ẹ̀sìn nìkan ni èèyàn gbọ́dọ̀ ṣe rárá o ẹ̀sìn tí ó bá ti tẹ́ kálukú lọ́rùn ni kò ṣe ní ìdẹ ní ìdẹ yorùbá tí ta fẹ́ dá sílẹ̀ yìí ẹ̀sìn tí ó bá ti wo kálukú kò ṣe ẹ̀sìn tó bá ti mọ̀ wípé òun fi lè rí ọlọ́run ni kò ṣe nítorí pé gbogbo ẹ̀sìn pátápátá bẹ́yìn náà ti sọ gbogbo ẹ̀sìn pátápátá ni òótọ́ yẹn ló wà bẹ́ẹ̀ tí a kàn fi ń sọ pé kí àwọn èèyàn ó ka bá náà ni pé a mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjìnlẹ̀ wa mọ́ nítorí náà tẹ bá wo gbogbo àwọn tí ó ń ṣe ẹ̀sìn kristiẹni náà tí wọ́n lọ ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn kristiẹni ní àkọjílẹ̀ ẹ rí i pé wọ́n ò ní kí wọ́n kọ́ African traditional religion náà wọ́n kọ́ mẹ́ so òótọ́ ọ̀rọ̀ lẹ sọ wípé gbogbo ohun tẹ́ bá nínú tí àwa ń sọ nínú fáwọn yìí náà lẹ bá nínú bíbélì kò sí rọ́mbẹ́ òótọ́ kan náà ni gbogbo wa jọ ń sọ. Ẹ ṣeun bàbá kò sí rọ́mbẹ́ ní àkótán olókè wọlé yẹn lẹ́yìn ẹni yìí a ní gba ìpìmọ̀ tí a ó fi máa jẹ́ kí bàbá lọ sinmi àwọn ìbéèrè kan wà táwọn èèyàn ní kí n béèrè lọ́wọ́ yín pé àwọn fẹ́ ká ẹ tún padà wá bàbá ní ọjọ́ mi wọ́n ní ṣe ta bá pè yín ṣe máa wá so ẹ jẹ́ kí a gba ìpìmọ̀ yìí wọlé finally kí ni ẹ káàbọ̀ torí ètò orúkọ yín àti ìbéèrè yín. Nkábọ̀sà. Ẹ ṣe o. Ìbéèrè tèmi ni pé ìgbà tí awolowo fi wà láyé wọ́n ní pan cardinal program tí wọ́n fẹ́ tí wọ́n implement fún àwọn adájọ́ ọmọ káàárọ̀ òtún rẹ̀. Inú ẹ̀ ní ètò ẹ̀kọ́ ìwòsàn ọ̀fẹ́ wà. Ǹjẹ́ tá a bá gba òmìnira wa ǹjẹ́ a lè fún àwọn
Ibi ti ara afani ta tu wa je na ni pe atun le sumo waju die si ko mo je wi pe eko ebo nikan la nko nitori pe ni igba yen o dabi eni wi pe eko ebo nikan la nko ju eko ibile lo nigba na gan a gbodo so yoruba nile school won ni don't speak in vernacular. Hey, bota ni come on so sa. On lo fa ta fi ro wi pe awon kan te bo ni kan lo da. Sugbon ngba COVID-19 na le ri wi pe gbogbo nkan ta awon ebo ko wa ko se yi to wulo. Afi gba ti awon mo bere si lo ewe egbo ti won ja sira won ni ko ran Nigeria ko ran le Yoruba ti to fi je pe won ti awa mo le nisin ta gboro jade ni kukuru gbogbo eko ti aba gbogbo ye afẹ ngba ba bere ile Yoruba ti wa gbogbo nkan idimo marun ti baba wa wo lowo ti won so agbodo mu ni ekunkudun ko se pataki fun wa sibe awa fi kefa kun wi pe asa bile wa ko je wa logun ko je wi pe o wa ninu awon nkan eko ti an komo nitori pe be se wi gbogbo ewe legbo gbogbo igbo on lewe ko si ewe te din le Yoruba ti o wulo sugbon eni ti o ba mo oko ti ewe nje ko le pe ko da lohun so agbodo ko gbogbo iwon yen mo eko nitori pe awa bi Olorun se da wa ni eya o da wa mo awon ewe ile wa ni o da wa mo awon egbo awon eso ile wa ni gbogbo e lagbodo mo ko awon omo wa ko mo je pe ti ebo nikan ni balawu oni a mo se e seun baba lati odo mi ni akotan ibere si won ni kin bere akoko ni pe won lawon fe awon mo yin gbogbo won lawon tun fe ri yin pada le nkan si won ni se ta ba pe yin se ma da won lo won tora won ni fe si be se ba won so awon ibere kan ti won fi ranse si ni ni ti mo ka ni bi ni mo boya e fe fi won lokan bale boya e tun ma pada wa lojo mi ojo re e je ba mi to fa awon mo yin kini egun se ti o le fa rojo njo ba ti pe mi na ni won wa Ẹ ṣeun baba a dúpẹ lọwọ yín ṣe ti gbọ bẹ yẹn baba ní kí ni eégún ṣe tó bá ti yé eégún wọn ló ti ya ọrẹ tó bá ti yé eégún tiwa kódà ó ti ya ọrẹ tiwọn náà pẹlú a dúpẹ pọ lọwọ baba wa kí ẹ tó máa lo baba ìbéèrè tó kẹyìn táà ní gba ìpè kankan wọlé òun ni wípé àwọn ẹlẹsìn méjèèjì kìrìsìtẹ́nì lẹni mo dẹ̀ tún ní mùsùlùmí nínú ilé mi bákan náà àwọn ẹlẹ́sìn méjèèjì wọ̀nyí la rí wípé ta bá ń sọ̀rọ̀ òdùdùwà tá à ń sọ̀rọ̀ ifá tá à ń sọ̀rọ̀ ọ̀pẹ̀lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ
wọ́n máa ń sọ wípé nǹkan tí ò da ni wọ́n rí gẹ́gẹ́ bí oògùn bí nǹkan tí ò bọ́ sí bí nǹkan tí ò yẹ kọmọ ọlọ́run máa sọ nípẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ti sọ fún wa níbẹ̀rẹ̀ wípé àwọn nǹkan bí àṣà wa yìí ò la dànù táwọn òyìnbó ṣá tí wọ́n fọ tó sọ di nǹkan. Bí bá tilẹ̀ lè bá wa sọ fún àwọn ẹlẹ́sìn wa wọ̀nyí àti mùsùlùmí àti kìrìstíẹ́nì wípé bí ọ̀rọ̀ àbáláyé wa ṣe jẹ́ ń lẹ́sọ nípa ewé àti egbò wípé gbogbo tó wà nínú gbogbo tí ọlọ́run dá dáradára ló pè nínú bíbélì kò dẹ̀ yọ kan sọ́tọ̀ pé ká má lò ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn wọ́n ti wá pín yẹ́lẹyẹ̀lẹ wọ́n ti tọ́ di òòṣà wọ́n ti sọ di nǹkan àìdá kí lẹ bá wa nítọ sí yẹn kẹ tó máa lọ bàbá ẹ ṣeun. Ṣẹ̀rí kò sí gbogbo nǹkan tí èèyàn lè ṣe bíbélì náà ti sọ bẹ́ẹ̀ ó ní ìfẹ́ ni àkójá òfin a gbọ́dọ̀ mọ fi ìfẹ́ bá ara wa lò a kì í ṣe wípé ká máa wo ọmọ ẹlòmíì ní pé kì í ṣe ẹ̀sìn kan ló ń ṣe bákan ni ò ṣe ṣe ẹni tó bá ti ní ìfẹ́ ó ti kó gbogbo ẹ̀ pọ̀ ìfẹ́ yẹn ni kí a bíbélì sì ti sọ bẹ́ẹ̀ wípé ká fẹ́ràn ara wa gẹ́gẹ́ bí ẹnì kejì wa ìfanà wa sọ bẹ́ẹ̀ kíní mùsùlùmí sọ bẹ́ẹ̀ kí ló wá fà á tí a fi ń bára wa jà a rí wípé kì í ṣe ọlọ́run ló ní ká máa bára wa jà o àwa là ń bára wa jà o kí a wá wo nǹkan tí ó ṣe. Ètò ṣe pàtàkì jù òun náà ni ìfẹ́ yẹn tí a bá ti ní ìfẹ́ kò ọmọ tèmi nígbà tí ó yá ó ní òun fẹ́ mọ ṣe ẹ̀sìn ti mùsùlùmí ó tẹ̀mí lọ́rùn ètò ṣe pàtàkì jù ni wípé kò máa ṣe tìfẹ́ nítorí náà gbogbo ẹ̀sìn tí bá ti ń ṣe kò fi ìfẹ́ kún kékeré yòókù. ẹ ṣeun bàbá a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín a ò lè ṣàdúrà fún yín tó bí gbogbo àgbáyé ṣe ń ṣàdúrà fún yín ọpọlọ yín rẹ̀ ní ìjọba lágbára ọlọ́run à ń gbàdúrà wípé sí ọlọ́run bó fa bíbọ̀ ẹ̀sẹ̀ yìí tó bá bá wa fún yín lẹ́mìí gúngún àti àlàáfíà wípé nígbà tí a bá máa gba ìpínlẹ̀ yorùbá tí gbogbo wa máa lè máa lọ́lé máa bò bá a ṣe fẹ́ tí ò ní sí ìpayà àníwá yín ti lágbára ọlọ́run a máa rí yín bá ẹ jèrè àwọn ọmọ yín ẹ rí àrọmọdọ́mọ yín lágbára ọlọ́run a dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín pàápàá aláṣẹ iléeṣẹ́ Heritage Multimedia Television and Crystal African TV wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin àgbálẹ̀tẹ́ pé yinni kẹ́ni ó lè ṣe mí sí wọ́n lè tẹ́ ṣe ó kọjá bẹ́ẹ̀ wọ́n ní ká dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín wọ́n ní àgbájú yín dà àwọn kan wà lórí ètò yìí láti ọ̀dọ̀ àwọn ọ̀yá wa Funkẹ́ Bello wọ́n tilẹ̀ ń sàyìn wọ́n kì í ní mẹ́jọ mẹ́sàn-án mẹ́jọ àti gbogbo àwọn èèyàn ni wọ́n ju tara sí yín tí wọ́n ń kí yín tó ń gbóṣùbà fún yín wọ́n ní ká máa dúpẹ́ lọ́wọ́ yín wọ́n ní ká dúpẹ́ bàbá a máa rí yín bá ọ àníwá yín sì ìgbà lé yín lójú ọ̀dẹ̀dẹ̀ yín aráyè lágbára ọlọ́run ẹ ní ṣàìsàn àìsàn ó kún ló tóbi kò ní mọ ẹnu ọ̀nà yín orúkọ tó wù ká àìsàn kò jẹ́ kò ní dẹnu ọ̀nà yín a rí yín pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ̀gbú ẹ̀tọ́ ẹ̀gbó ẹ̀tọ́ ẹ̀gbó bí olúgbógbó rí ti ń gbó lágbára ọlọ́run àníwá yín tì tó títí di ìgbà míì lágbára ọlọ́run gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ sọ pé a tún pè yín ìṣọ̀la kì í ṣọ̀tún la ṣùgbọ́n láìpẹ́ a tún pọ̀ sí yín láti iléeṣẹ́ wa Heritage Multimedia Television àti iléeṣẹ́ Crystal African TV àdúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa ọ̀jọ̀gbọ́n Moyo Okedide fún àkókò tí wọ́n fi sílẹ̀ fún wa wọ́n ṣẹ̀ ń bọ̀ láti ibiṣẹ́ wọn ẹ̀jẹ̀ ọ̀run ọlọ́run á máa fi okun kún agbára fún wọn kò ní sí wọn kò dẹ̀ ní rẹ̀ wọ́n bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Òdùdúwà ẹ̀yin ọmọ Olúwàbí ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọmọ Káàárọ̀ Òjíire ẹ ṣé púpọ̀ fún àkókò tí ẹ máa ń fi sílẹ̀
lati ba wa pejo lori eto ti a ma gbe wa fun yin ni olopo jokan e se o oju edun kan ki fo ni lady o ma ra yin o ni goju lowo yin ari yin pe ani wa yin ti e ma gbagbe wi pe obe to dun owo lo pa ati wi pe owo ni dahun si ohun gbogbo ile ise Heritage Television pelu ajosepo ile ise Christian African TV an bere fun iranlowo lati le ma mu awon eto to mu ogbon wa to mu imo wa ati lo siwaju wa si ori eto a fe ma se le lore kore a ni diran lowo yin eyan kan si alase ile ise wa ogbeni Ade Heritage Ade Thomas e ba won soro ni da konko won de ba yin won se alaye fun yin bo se ma lo lo sign ni iwe ti an so yi petition wa ni e ba wa bo wolu Olorun a dide ran lowo fun yin a dupe po lowo yin e se e ku ojojumo titi di igba na ti a tun ma ni ore ofe lati mu orisirisi eto olopo ojoko ba se mu wa fun yin lati ile ise Heritage Media Television emi ti n to to o ma ji lale eso afojojumo dara bi egbin omo ewon ki ti pa ajesa kewon ma ja ki jesa ma deyo omo amomo olomo wale wa jeun omo elekule ati ewure omo asagede sori itamukoko iro titi di ojo mi ojo re emi gangan ni omo alago ajilu po igbo leyin ose titi di igba yen ohun ayo la ma sun ajiji segun o jigba Ah!